Ẹ káàbọ̀ sí chánẹ́ẹ̀lì Òkodoro lẹ́ẹ̀kan sí. Ẹ kú àjálẹ́, ẹ kú òwúrọ̀, ẹ káàsán níbi gbogbo tí ẹ ti ń wò wá. Mo gbàládùra pé ní ìkẹyìn a ò ní dẹni ìdálàbí, ní ìkẹyìn a ò ní dẹni tí a ó fi ko iná ọ̀run àpáàdì. Ìwọ wà ńbẹ̀ yẹn, o jẹ́ Mùsùlùmí, o wà níbẹ̀ yẹn ò ń gbọ́ wa, o jẹ́ Krìstẹ́nì, o wà níbẹ̀ yẹn o gbà pé Ọlọ́run wà. Ìgbàgbọ́ kan náà ni o, ìgbàgbọ́ pé kò sí Ọlọ́run, torí kò sí nǹkan tó ń jẹ́ àìgbàgbọ́. Ìgbàgbọ́ tó fi gbàgbọ́ tiẹ̀ sí náà ni pé kò sí Ọlọ́run, o gbàgbọ́ pé kò sí Ọlọ́run, so o gba nǹkan kan gbọ́. Mo kí gbogbo yín níbikíbi lókè òkun, ní Nàìjíríà, ní Ghana, ní South Africa. Mo kí gbogbo wa káàbọ̀ sórí ètò yìí. Láṣàálẹ́ yìí, gẹ́gẹ́ bí a ti sọ fún wa, arákùnrin TMD wọ́n fẹ́ dá wa lẹ́kọ̀ọ́, wọ́n fẹ́ ṣàlàyé fún wa, ṣé lódodo ni àlìkìránì ló fọwọ́ sí ìgbéyàwó ọmọ wẹ́wẹ́, ọmọ kékeré tó jóbìnrin, ọmọ tí ò tíì gbọ́njú púpọ̀, àwọn ọmọ òpóǹlo, ọmọ kékeré, ṣé lódodo ni Kùránì fọwọ́ sí? In tán dẹ̀ máa ṣe fún wa, tán máa yànnàná fún wa náà ní Súra 65 aya 4. Súra 65 aya 4 ó ní arákùnrin TMD fẹ́ yànnàná fún wa. Òun ó sì máa gbìyànjú láti lo àwọn ìwé àwọn Mùsùlùmí. Kí ni àwọn ìwé àwọn Mùsùlùmí? Kùránì, tẹ̀fsírì, hádíìtì àti ọ̀rọ̀ àwọn onímọ̀ ìjìnlẹ̀ wọn, àwọn skọ́là wọn. Ohun kan tán máa lò fún wa láṣàálẹ́ yìí nìyẹn. Bó tilẹ̀ jẹ́ pé à ń retí arákùnrin TMD lọ́wọ́lọ́wọ́, ṣùgbọ́n láì dènà pẹnu, ẹ jẹ́ kí n kúkú sọ báyìí pé bí a ti ń bẹ̀rẹ̀ ètò yìí lórúkọ Ọlọ́run, Baba, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, a fi ọkàn àwọn olùgbọ́ sí ọwọ́ ìwọ Ọlọ́run. Mùsùlùmí tó ń gbọ́ wa láṣàálẹ́ yìí, oore ọ̀fẹ́ Ọlọ́run yóò lé yín bá, àánú Ọlọ́run yóò wọnú ayé yín, Ọlọ́run yóò ṣí ojú yín bó ṣe ṣí ojú Pọ́ọ̀lù láti jẹ́ kẹ́ ẹ rí ẹni tí Jésù Olúwa ń ṣe, láti jẹ́ kẹ́ ẹ mọ̀ pé Jésù Olúwa ni ìgbàlà. Èrò ọkàn wa rèé ni pé èmi àti ìwọ tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ àbí tó padà gbọ́ mi, a ó padà gba Jésù lólúwa tó lùgbàlà. O ò ní fi ayé yìí sílẹ̀. Níwọ̀n ìgbà tó fi ń gbọ́ mi, oore ọ̀fẹ́ Ọlọ́run yóò náwó gan ọ, ó sì gba Jésù lólúwa tó lùgbàlà rẹ láìsí pẹ́nikẹ́ni fipá mú ọ. Àdúrà mi rèé fún ọ, ìwọ olùgbọ́ mi. Fún àwa Kìrìsìtẹ́nì tá à ń gbọ́ wa, mo gbàládùra pé oore ọ̀fẹ́ Ọlọ́run kò ní fi ayé wa sílẹ̀. Mímọ̀ Jésù tí a ti mọ̀ ní Olúwa àti Olùgbàlà, a ò ní padà di nǹkan mìíràn lórúkọ Jésù Kristi. Ẹ máa bá wa ká lọ lórí ètò bí a ti ń tẹ̀síwájú. Àti rí àwọn èèyàn tó ti join wa, Ashley Williams, ẹ káàbọ̀ sórí ètò. Bọ́lá Ṣèyí, ẹ káàbọ̀ sórí ètò yìí. Ẹ ṣé gan, God bless you. A sì ń dúró de arákùnrin TMD. Olúṣínà Jeffrey Taiwo, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ máa bá wa bọ̀. Tárákùnrin TMD bá ti dé, ètò náà yóò gbìnàyá. Ṣùgbọ́n kí wọ́n tó dé, mo fẹ́ sáré sọ àwọn nǹkan kan fún wa. Ara àwọn ènìyàn tí Ọlọ́run ti lo àwọn èèyàn láti bá wa dá sí ètò yìí, bó sì jẹ́ pé kì í ṣe pé à ń ṣètò yìí fún ìkówójọ àbí fún ìpolongo a fẹ́ lọ́ǹṣì ìjọ kan, rárá, kì í ṣe ìjọ kan, kì í dẹ̀ ṣe ẹnìkan. Ṣùgbọ́n àwọn tó yẹ Ọlọ́run yé, àwọn tó ní ìmísí Ọlọ́run, wọ́n ti fi owó ránṣẹ́. Nǹkan tí a dẹ̀ fẹ́ lò ní kíní la fẹ́ lò láti fi máa ṣe broadcast wa, so that tí call bá wọlé, a lè máa gbé, a lè máa lò mọ́ microphone. Ṣùgbọ́n n tí à ń sọ náà ni pé ibi tá a ti fẹ́ rà, èyí tó wà ńlẹ̀ ẹnìkan ti gbé. Ṣùgbọ́n títí oṣù tó ń bọ̀ àbọ̀sẹ̀ méjì sísìn, wọ́n ní ó máa dé. So tó bá dé, a ó bẹ̀rẹ̀ sí ní lò. A dúpẹ́ lọ́wọ́ àwọn tí Ọlọ́run lò, a mọ̀ lóore. Information míì tí mo tún fẹ́ pass across ni pé ẹ jọ̀ọ́, a fẹ́ kí àwọn ènìyàn tó bá wa subscribe sí channel wa, tán bá wa pín fáwọn ọ̀rẹ́ wọn, wọ́n pín láàrin àwọn Mùsùlùmí. So àwọn èèyàn wa ti subscriber wa ó ti wọ 1005 tí n bá ṣì, so 1005. Mo dẹ̀ gbà ládùúrà pé àwọn ẹni ọkàn tí à ń gbàlà ni wọ́n máa gbọ́ ètò yìí. Ìwọ tó dẹ̀ jẹ́ Kìrìsìtẹ́nì tó ń gbọ́ wa, má jẹ́ aládàáníkànjọpọ́n tí ò ní nawó oore ọ̀fẹ́ yìí sí àwọn ẹlòmíràn. Olóore ọ̀fẹ́
ibi tó bá rí pé ó ní tó lè mínísítà tó lè ṣiṣẹ́ ìránṣẹ́ sínú ayé ẹnìkan, àǹfààní wà láti kọ́ tiẹ̀, kò sí àní mú ẹ sí kọ́ tiẹ̀, pín pẹ̀lú ẹni yẹn bí abi tó jẹ́ béèrè ni, torí pé mùsùlùmí kan ó lè tì sí, ó lè jẹ́ ẹ̀gbọ́n rẹ, ó lè jẹ́ àbúrò rẹ, ó lè jẹ́ ọ̀rẹ́ rẹ, ó lè jẹ́ àǹtí rẹ, ó lè jẹ́ alábàáṣiṣẹ́ rẹ, tì sí kó náà wò bí nípasẹ̀ bẹ́ẹ̀ Jésù Olúwa yóò bá rúfẹ́ ayé ẹni bẹ́ẹ̀ pàdé. So lẹ́ẹ̀kan sí, a dúpẹ́ lọ́wọ́ àwọn tí Ọlọ́run lò fún kínní yìí, mixer yìí, títí ọ̀sẹ̀ méjì sísìn èyí tí a rà yóò dé láti òkè òkun. Ọlọ́run yóò bùkún fáwọn tọ́lọ́run lò. Tọ́lọ́run bá mí sí ìwọ náà fún ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí a tún nílò, bí a nílò àwọn hadith tá ò máa kà fún àwọn mùsùlùmí nígbà tá a bá ń ṣètò, nítorí a ò fẹ́ máa ṣètò wọn lórí. A nílò tefsiri, a nílò Kùránì, wash version, Aduri version àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tí Ọlọ́run bá mí sí ẹ lọ́nà kan tàbí òmíràn, tọ́lọ́run bá mí sí ọ tó fọwọ́ tọ́ ọ pé báyìí ṣe báyìí ṣe báyìí, ó lè, àbí ìwọ jẹ́ mùsùlùmí tẹ́lẹ̀ tí Jésù ti wá bá ẹ pàdé, ó sì ní àwọn ìwé yìí nílé, ó lè sẹ́ndì ẹ̀ sí wa, inú wa máa dùn láti bẹ̀rẹ̀ sí ní lò fún ìyìn rere orúkọ Jésù, fún ìpolongo orúkọ Jésù, kí orúkọ Jésù bá lè di àyìnlógo ni. So Ọlọ́run yóò bùkún fún wa. Bí a ti ń retí arákùnrin TMD, ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ eléyìí lẹ́ẹ̀kan sí bí mo ṣe máa ń sọ. Ìwọ lè máa wò mí bóyá mùsùlùmí ni ẹ́, ó ti mọ̀ mí tẹ́lẹ̀, ìwọ arákùnrin di alákatakítí ẹ̀sìn, kí n tá à ń ṣe yìí kì í ṣọ̀rọ̀ akatakítí ẹ̀sìn àbí agbésùmọ̀mí àbí oníwàhálà, rárá. À ń ṣe léyìí láti dáhùn sí àwọn ọ̀rọ̀ àwọn ustaasi tí wọ́n lọ láti ìlú kan sí ìlú kejì, láti ìletò kan sí ìletò kejì, láti sọ fáwọn èèyàn wípé àníṣe Bíbélì ní àṣìṣe, àníṣe ọ̀rọ̀ ìsọkúsọ ń bẹ nínú Bíbélì, àníṣe Bíbélì kì í ṣe ìwé Ọlọ́run. Ìdí nìyẹn táwa náà dẹ̀ ti ń pe àwọn kìrìsìtẹ́nì níjà láti ọjọ́ ìwá pé kí àwọn èèyàn kan jáde sí ìgboro láti wá dá àwọn ìbéèrè wọ̀nyí. Nísinsìnyí Ọlọ́run ti ru àwọn ènìyàn sókè, bó tilẹ̀ jẹ́ pé kò fìgbà kankan sí ìgbà tí àwọn kìrìsìtẹ́nì ò máa jáde láti dá wọn lò, ṣùgbọ́n nísinsìnyí ní èdè abínibí wa Ọlọ́run ti ru àwọn àwo èèyàn kan sókè láti máa dá wọn lò pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn ọmọ Ọlọ́run nílé lóko lódò lẹ́yìn odi, pé ká jáde láti dáhùn bí Gòláyátì ṣe máa ń ṣe sáwọn ọmọ Ísírẹ́lì. Yóò jáde, yóò máa halẹ̀, èmi alágbára, mo ṣe tán, ẹ̀ lágbára, tó bá ẹ málágbára tó wà láàrin jáde. Bíbélì ní tó bá ti rú kẹ́kẹ́ tó rú gẹ̀gẹ̀, àwọn ọmọ Ísírẹ́lì yóò sì sá wọ́n sì tẹra wọn pa nígbà tí Gòláyátì bá rú gẹ̀gẹ̀ sí wọn. Ṣùgbọ́n nígbà ó ṣe tọ́lọ́run gbé ọ̀dọ́ ọmọkùnrin tá à ń pè ní Dáfídì dìde, ó jáde sí, ó ní mo tọ̀ wá lórúkọ Ọlọ́run ọmọ Ísírẹ́lì ẹni tí ìwọ gàn. Gòláyátì wò pẹ̀lú ẹ̀gàn pé ìwọ yìí, àgbà tí kọ̀nàkọ́nà òkúta tó ṣà létí odò tó fi òkúta kan nínú 5 tó ṣà, òkúta ẹyọ kan náà péré òun náà lójú, tí Gòláyátì sì fi di ẹni ìkọlẹ̀ bora, tó di ẹni tí a gbégbìn bí iṣu. Òun náà làwọn sọ fún wa pé n tá à ń ṣe yìí, à ń ṣe kí a lè dá àwọn ọmọdé jòjòló tó ń jẹ wàrà lẹ́kọ̀ọ́. Àbí ìwọ ó jẹ́ ajínrere, o kò tilẹ̀ mọ bí ó ti wàásù Jésù Kristi, àbí o ti máa wàásù Jésù Kristi. Arákùnrin yẹn ní Peter Adéníyì Àlàbá, wọ́n ní God bless you. God bless you, sir. God bless you too. Ashley Williams, happy to join. Yeah, God bless you. Olúṣẹ́gun Ọpẹ́yẹmí, sir, how can I get Quran? The Siri hadith that you mentioned, how can I get it? You can get it online. You can purchase it. Tó bá yẹ pé ìtẹ́ fẹ́ download sórí fóònù ni, you can download it from Play Store. Ṣùgbọ́n tó bá yẹ pé physical, irú ọ̀tá wa méjì a ní lórí fóònù wa, ṣùgbọ́n tá a bá bẹ̀rẹ̀ sí ní ṣe ìtàkùrọ̀sọ pẹ̀lú àwọn mùsùlùmí, ìwé yìí lá máa ṣí tá máa kà fún wọn, kì í ṣe pé lá máa mú látorí. So ó wà láwọn ibùsọ̀ tó ti ń ta àwọn ìwé, tó bá jẹ́ physical wọn lẹ́fẹ́ rà, ìta lè fojú rí lẹ́fẹ́ rà. Jẹ́ kí n wò ó, dà pé mo ní Kùránì kan bì, ṣùgbọ́n ti Yorùbá ni, jẹun tọ́wọ́ mi bá lè tó. Okay. Kùránì kan rèé,
ẹ̀jẹ̀ ránṣẹ́ ilé mo rà á ní ọjà ọba nìbàdàn ni mo ti rí eléyìí. So ṣùgbọ́n eléyìí bó ṣe jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí ló sọ pé ìtí àbúrò àìmọ́ kọ ni ìtí àbúrò àìmọ́ tú ni ìtúkùtù ló tú, ṣùgbọ́n òun ló wà láràáwọ́tọ̀ mi tí mo lè nawọ́ gán láti lò, so òun la máa ń lò. Òun náà ló sì wà, mo download ẹ̀ lórí Google app náà, ó wà lórí Google app náà, ó wà lórí fóònù mi báyìí tá a bá fẹ́ kà á ní Yorùbá. Ṣùgbọ́n àwọn kan wà tí a nílò, wash wọ́n pè kan ní wash, wọ́n pè kan ní hafs, wọ́n pè kan ní àdúrì, ó tó bí 36 lédè Lárúbáwá. Àwọn kan sì wà tán ti tú sí èdè òyìnbó. Tá a bá rẹni tọ́lọ́run fẹ́ lò, ẹ lè kàn sí wa láti ra àwọn ìwé yìí fún wa. Ìwọ náà lè lọ online, sáìtì yìí wà tán àti lè rà á. Tí n bá ti ní líǹkì yẹn, ẹ lè mẹ́sẹ̀gì mi ní WhatsApp, màá sẹ́ndì líǹkì yẹn sí ọ, kẹ́yìn náà Google láti rí líǹkì yẹn. A rí arákùnrin tí Ọlọ́run fẹ́ lò fún aláṣálẹ̀ yìí là ń retí, àti ìrí wọn kán pè wá wọlé, àwọn retí wọn. Ẹ jẹ́ kí n wo àwọn kọ́mẹ́ǹtì tó wà níbí. Olúṣínà Jeffrey Taiwo ní ẹ káalẹ́ o, ẹ káalẹ́ yín náà, ẹ káalẹ́ níbi tẹ́ wà yín o, àánú Ọlọ́run kò ní fi ayé yín sílẹ̀. Ẹ jẹ́ kí n kí arákùnrin TMD tó join wa, tí a ò bá rí wọn, tí mo gbà ládùúrà pé kán join wa torí àpọ́n ní sísítẹ́ẹ̀mù wọn ń ṣe ségesège. Àwọn ni wọ́n fẹ́ fún wa ní ìdánilẹ́kọ̀ọ́ láṣálẹ̀. Tí a ò bá rí wọn, a lè sáré sọ ọ̀rọ̀ kan tàbí méjì ká sì call it a day. So ká lọ fara lélẹ̀, ká fira wa lórí ọ̀fẹ́ Ọlọ́run lọ́wọ́. Ṣùgbọ́n kí n tó lọ, ìwọ wà níbẹ̀ yẹn, ìwọ jẹ́ Krìstẹ́nì, mo fẹ́ pè ọ́ níjà. Dẹ́kun àti máa sọ̀rọ̀ ìjọ síjọ, dẹ́kun àti máa polongo ìjọ tàbí ẹlẹ́yàmẹ̀yà. Nínú Kristi kò sí Júù tàbí Hélénì. Nínú Kristi kò sí èmi ni ti Pọ́ọ̀lù tàbí ìwọ ni tàpólò. Ìyìnrere Jésù Kristi ó wà fún tonílé tẹlẹ́mù. Ìyìnrere Jésù Kristi ó wà fún gbogbo ènìyàn. Hallelujah. Brother TMD ti join wa. God bless you. Ẹ káàbọ̀ sórí ètò arákùnrin TMD. Ẹ káalẹ́ o, ẹ má bínú pé mo pẹ́ dé. Ẹ bá gbóhùn sókè dáadáa, ẹ bá gbóhùn sókè lẹ́ẹ̀kan sí dáadáa díẹ̀ sí. Ẹ káalẹ́, ẹ má bínú pé mo pẹ́, system ló ń yọnu díẹ̀ ṣùgbọ́n mo ti ṣàlàyé. A ti ń fọgbọ́n ṣe díẹ̀ sórí títí ìṣẹ́jú méjì sí. Mo ti ṣàlàyé fún àwọn aráalé. Mo ti ṣàlàyé fún wọn pé system yín ló ní issue díẹ̀. Ṣé tẹ́ ẹ darapọ̀ mọ́ wa kí n tó gbà yín láàyè nítorí mi fẹ́ ká bòpò lọlé olóró. Wọ́n ní ibi a bá ti kọsẹ̀ láti ń dáná eyín, ìsúnkún sí ní ìgbésẹ̀ gangan. Ohun tí mo ń sọ lẹ́ẹ̀kan náà ni pé ìwọ jẹ́ Krìstẹ́nì, má bá wọn dẹ́kun àti fi àáké ṣá gbòǹgbò ìyìnrere tí Jésù Kristi Olúwa wa ṣe. Pé èmi ìṣẹ̀lẹ̀ lèmi, èmi Deeper Life ni, ẹnikẹ́ni tó bá jẹ́wọ́ Jésù Olúwa tó lùgbàlà tó sì ń sọ òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó ní Krìstẹ́nì. Àwọn stars wa tẹ̀ máa ń sọ nípa ìjọ, Jésù kìí ṣe Krìstẹ́nì, ọ̀rọ̀ ọ̀tọ̀ nìyẹn níjọ́ mi tá a máa ṣàlàyé fún wa. Ṣé Krìstẹ́nì ni Jésù? Ṣé Jésù yẹ kó jẹ́ Krìstẹ́nì? Báwo ni ẹni tí a pè ní Olúwa àti ẹni tá à ń tẹ̀lé tó ṣe máa jẹ́ ẹni tó ń tẹ̀lé ara rẹ̀? Àmọ́ ní ìṣó ìwọ jẹ́ Krìstẹ́nì, gbìyànjú láti fi ìyìnrere Jésù lọ́lẹ̀ níbikíbi tó bá wà, láì fi ti ẹlẹ́yàmẹ̀yà ṣe, láì fi ti ìjọ rẹ ṣe, láì fi ti pé èmi ni Deeper Life, èmi ni ti CAC, èmi ni ti Winners. Rárá, orúkọ Jésù kó di àyílógo níbi tó bá wà. Ohunkóhun ipákípá tó bá lè sà láti jẹ́ kórúkọ Jésù di àyílógo, sáà. Ìwọ lè kọ ọ̀rọ̀, bẹ̀rẹ̀ sí ní kọ láti sìn lọ. Ìwọ lẹ́bùn ọ̀rọ̀, èmi ò lẹ́bùn ọ̀rọ̀ púpọ̀, ṣùgbọ́n mo lè kọ. Ẹ rí pọ́rọ̀ ò dáńtọ́ lẹ́nu mi tó. O lè kọ nǹkan, ó lè sọ̀rọ̀, bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ láti gbórúkọ Jésù ga ni. Níbi gbogbo jákèjádò ní ìmọ́lẹ̀ náà mọ́lẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́, òkùnkùn kò sì lè borí rẹ̀. Ẹ má jẹ́ ká dẹ́kun àti máa polongo ìyìnrere Jésù Kristi. Brother TMD, ẹ káàbọ̀ sórí ètò, ẹ bá wa dá sí. Ẹ ṣé, God bless you. Ẹ ṣé, ẹ káalẹ́. Ẹ jẹ́ fún mi ní bí ìṣẹ́jú kan, ẹ lè máa sọ̀rọ̀ lọ ìṣẹ́jú kan kí n kàn fi sáré open slide mi. Ok, ọ̀dà.
Ọlọ́run á bùkún fún yín. Nǹkan tí mò ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà ni pé ẹ jẹ́ kí ìyìnrere Jésù kó di gẹ́gẹ́ bí àwọn ọmọlẹ́yìn Jésù wọ́n ṣe kéde rẹ̀. Wọn ò wo ẹlẹ́yàmẹ̀yà, wọn ò wò pé èmi ìdílé Bẹ́ńjámínì ni mí, èmi ìdílé Léfì ni mo ti wá. Rárá, oníkálukú wọn, Bíbélì ní pé àwọn ọkàn tí à ń gbàlà sì ń darapọ̀ mọ́ wọn. Ìdùnnú wa ni ká máa rí àwọn ẹni tí ó dẹni ìgbàlà. Ayọ̀ wa ni ká máa gbọ́ pé lágbájá ti dẹni ìgbàlà. Nǹkan mìíràn tí mo tún fẹ́ sọ ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n ń sọ wípé bóyá mo ti ń fún àwọn mùsùlùmí láàyè láti sọ̀rọ̀ jù. Rárá, ṣé ẹ rí èròǹgbà tá a fi gbé ètò yìí kalẹ̀ kì í ṣe nítorí pé ká lè lu ẹnìkan bolẹ̀, kì í ṣe nítorí pé ká lè dójú ti ẹnìkan, ṣùgbọ́n a fẹ́ kí òdodo Kristi di mímọ̀. A fẹ́ kí òdodo Jésù, ìdí tí a ṣe gbé ètò yìí kalẹ̀ kì í ṣe pé a fẹ́ sọ ká lè ní mo embarrass, ṣé nítorí ká lè embarrass tó bó tilẹ̀ pé lódodo èṣù tó wà nínú ayé àwọn ènìyàn tó ń fi jújú bọ àwọn ènìyàn lójú la fẹ́ dójú tì. Ṣé ẹ rí táwọn tó bá ń wo òdodo bá ti rí òdodo, wọn ó jọ̀wọ́ ayé wọn fún Jésù. Ìdí nìyẹn tèmi ṣe ń fàyè lẹ̀ pé ẹ jẹ́ kí wọ́n sọ gbogbo ohun tí wọ́n bá fẹ́ sọ. Lẹ́yìn ọ̀rẹyìn a ó ṣàlàyé fún wọn ibi tí wọ́n ti gbé igbági àti ibi tí wọ́n ti ṣe. Nítorí ayọ̀ mi ni pé lẹ́yìn tá a bá ti bá wọn sọ̀rọ̀ tán ti gbé gbogbo òdodo tí wọ́n kalẹ̀, táwa náà wá fi hàn pé ń tẹ́ ẹ sọ yẹn ò rí bẹ́ẹ̀, bó ṣe rí lélẹ̀. Wọ́n padà gba Jésù lólúwa àtolùgbàlà láì fipá mú ẹnikẹ́ni. Ìdí nìyẹn àwọn tẹ́ ẹ lè rí àwọn stream tí mo ti ṣe láìpẹ́ ìsẹ́yìn, ẹ rí àwọn stream yẹn, àwọn video conversation tí mo ti ní tipẹ́ ni o, kì í ṣe lọ́dún yìí rárá. Mo wá upload wọn so that àwọn èèyàn á lè kẹ́kọ̀ọ́. Ó sì pọ̀ dáadáa tí mo ti ní engagement tí mo ti ní pẹ̀lú àwọn mùsùlùmí. Ó pọ̀ yamùrá jẹ́ pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni màá mú wọn wá so that àwọn èèyàn á lè máa kẹ́kọ̀ọ́. Àwa tá a jẹ́ ọmọ ìjọ á lè máa lóye bá a ṣe lè dáhùn béèrè táwọn mùsùlùmí bá ń béèrè lọ́wọ́ wa. Bí ó wà ń bẹ̀ yẹn, ó jẹ́ pásítọ̀, ó jẹ́ olùṣọ́-àgùntàn, àwọn ọ̀dọ́ wà nínú ìjọ rẹ̀, ó fẹ́ ká wá dá wọn lẹ́kọ̀ọ́, ààyè ń bẹ o, lè fìwé pè wá láti wá dá wọn lẹ́kọ̀ọ́, láti wá jẹ́ kó yé ìyìn rere bá a ṣe lè wàásù fáwọn mùsùlùmí, bá a ṣe lè jẹ́ kó yé wọn. Tí arákùnrin tí ẹ̀mí bá ti ṣe tán, ẹ pè mí sákèésí. Mo ti rí screen yín, ṣé kí n bá yín share ẹ̀ àbí ká ṣì ní sùúrù? Ẹ lè share ẹ̀ báyìí. Ok, tẹ́ ẹ bá ti ready ẹ sọ fún mi so màá lè share ẹ̀. Ẹ lè share ẹ̀. Ok. So tẹ́ ẹ bá ti ready ẹ lè jẹ́ kí n mọ̀ pé ẹ ti ready. Ọlọ́run yóò bùkún fún yín. So jọ̀wọ́ o ní passion fún ìyìnrere Jésù Kristi. Àwọn míì tilẹ̀ bí mi pé ta ló rán mi kí n máa wàásù fáwọn mùsùlùmí, ṣé mo fẹ́ dá wàhálà lẹ̀ ni? Kì í ṣe wàhálà. In tó bá mú mùsùlùmí máa sọ̀rọ̀ nípa Bíbélì, tó mú kó máa sọ̀rọ̀ nípa Jésù Olúwa, tí ó sì ń gbé látorí kòdì, èmi náà lè jáde láti máa sọ̀rọ̀ nípa ẹ̀sìn rẹ̀ tí mi ì dẹ̀ figbá kan bọ̀ kan nínú, tó jẹ́ pé lórí òdodo ni mò ń sọ, kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀. Kí àwọn ènìyàn kódodo Jésù Kristi lè di mímọ̀ fún gbogbo ayé la ṣe ń ṣe léyìí, kì í ṣe nítorí pé ká lè fi àṣírí àbí ká lè dójú ti ẹnìkan. Rárá, àdójú ti ẹnikẹ́ni, torí ògo Kristi la ṣe ń ṣe. Arákùnrin TMD, ṣé ẹ ti ṣe tán? God bless you. The floor is yours. Yeah, thank you very much, everyone. Good evening, and may God continue to bless each and every one of us. Sorry for the delay. I had issue with my laptop, so I have to switch to another system. Fortunately or unfortunately, the other laptop is also misbehaving. So I just pray that this one I'm using currently will not disappoint us at all. So mo lè má láǹfààní àti sọ Yorùbá gẹ́gẹ́ nínú presentation mi throughout, ṣùgbọ́n ẹ bá mi fi ara dá tí n bá ti ń sọ òyìnbó. Nǹkan tá a fẹ́ ṣe náà kì í ṣe nǹkan tí ó strange sí wa. Níbi oṣù kan sẹ́yìn, ọ̀gbẹ́ ó lè jù bẹ́ẹ̀ lọ, ni ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ láàrin àwọn mùsùlùmí àti ẹnìkan tó máa ń pè ní ọba Solomon. So ó kòtì wípé Quran sọ wípé wọ́n lè fẹ́ ọmọbìnrin, ó dẹ̀ tún kòtì hadith. So ó di ohun tó di èdè àìyedè tí oníkálukú ń sọ ilé tí ó wù ìfàǹfà láàrin ara wọn, tó jẹ́ wípé mùsùlùmí gan sí mùsùlùmí tí òye Kùránì yẹn gan òye, oníkálukú bẹ̀rẹ̀ sí tako ọ̀rọ̀ sọ síra wọn. Irọ́ ni Súnní, ẹ̀yin Súnní ni báyìí ni nǹkan tí kinní sọ, báyìí ni nǹkan tí kinní kan ò sọ. Fún ìdí èyí mo wá di pé ohun tó fi lè máa jẹ́ kó rí báyìí tèmi gan ò tiẹ̀
wulẹ̀ tún wo àwọn nǹkan tí àwọn ènìyàn ti sọ, àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ àwọn tó ní òye nínú Islam, tó jẹ́ pé wọ́n bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ wá, tá a bá fi dá àwọn ohun bí àwọn mùsùlùmí ayé òde òní ṣe ń bá wa interact pẹ̀lú Quran, kò yẹ kí á gbà wọ́n gbọ́ rárá, torí pé gbogbo ìgbà ni wọ́n máa ń cover fún oríṣiríṣi àwọn ohun tí ó bá wà challenging fún wọn nínú Quran wọn. So nídìí mo wá wádìí àwọn nǹkan, òun mo sì fẹ́ fi ṣe àfihàn ní àṣálẹ́ yìí. Mo dẹ̀ fẹ́ kí ẹ bá mi lọ, ẹ má bínú pé mi lè sọ Yorùbá lọ jìnnà ọmọ Yorùbá ní mi. Ẹ tẹ̀síwájú. So tonight we'll be talking about, we'll be reviewing Islamic teaching, and the subject is Islam sanctions sex with minor, using the Quranic verse, which is Surah 65, Ayah 4. It may shock our modern sense that the Quran actually sanctions pedophilia. I'm very certain about that word, pedophilia. Muhammad himself even engaged in that immoral practice while serving as a prophet. Quran does not only authorize men to marry young children, but it also encouraged them to engage in sexual intercourse with those children that they married. So during the time of Muhammad, what he actually did was he confined the moral act, the moral sexual act, within the context of marriage, so that nobody will raise eyebrow as such. Irrespective of that, we know that it is an immoral act. So Islam tried to give this God-forbidding practice an appearance of legitimacy under the context of marriage. So he authorized them to marry minor, and also he legitimized pedophilia in their theology. So tonight we will be reviewing a lot of things, and I want you to also flow alongside with me. Please make sure you take note of my references. I did not pick anything from my head. I will cite my references, and I want anybody that wants to verify these sources to confirm them and get back to us if we actually take any false reference at all. So it will amaze our Muslim brother tonight that actually we are going to cite a credible and reliable sources, while our Muslim rely on their modern interpretation. So I will start with, before I read that Quran verse, what actually happened was that Muhammad was talking about people that supposed to wait for their people that suppose, when they divorce their women, what should happen to them. So the term they use there is either, that is those people that are not there are some category of women that are supposed to wait in their husband's house to confirm either they are liable to go or to still stay with their husband for some certain reasons, and I'm going to review that reason alongside tonight. So Surah 65 Ayah 4 is our core study, but so that our Muslim brother will not say that we are misquoting their text, we want to see chronologically how this event happened, and we will check the context of Surah 65 Ayah 4. So let's start with the definition first. What is Iddah? Muslim wives are commanded in the Quran to observe a waiting period after they are divorced by their husband. The purpose of this waiting period is to determine if the divorced wife is pregnant or not. Note that it is to determine, the reason for waiting period is to determine if the wife is pregnant or not. The Quran refers to this prescribed waiting period as Iddah or Iddat. However, if the wife is divorced before the marriage is consummated, that is before if the wife is divorced and there is before that divorce and there is no sexual intercourse between the husband and the wife, then there is no prescribed waiting period for them. So they can go, and we'll soon see. So what does the Quran say about this? What does the Quran say? So let us consider evidence from Quran. We will start with Surah 33 Ayah 49. Who you believe, when you marry believing women and then divorce them before you have sexual intercourse with them, no Iddah, that is divorce prescribed period, have you to count in respect of them. So give them a present and set them free, that is divorce in a handsome manner. So what the Quran is actually saying is that if you marry a believing woman and you divorce them before you have intercourse with them, you don't need to let them wait. You can let them go. Just let them go
Without, I told you earlier that we are going to start from the top and we'll come back to our Surah 65, ayah 40, Ayah ayah 4. 4. So, according to this source, it said, Quran verse, it said that no, the woman that doesn't have sexual intercourse doesn't need to stay. They can go. They can be divorced without waiting at all. So, in this text, sexual intercourse, they can go, like I said. So we have another source which we want to also go to see how Quran regulates the what is it called, the waiting period for the women who have had sexual intercourse. I don't want to use the word vagina this time. I won't use it. I will use sexual intercourse all through. So the women who have had sexual intercourse with their men. So Surah 2, ayah 228, that is Surah chapter 2, the Surah to Al-Baqarah chapter 2, that's chapter 2, verse 228. I read, divorced women shall wait by themselves for 3 months, and it is not lawful for them to hide what God has created in them, in their womb, sorry, if they believe in God and the last day. In such time, their mate have better right to restore them. If they desire to set things right, women have such honorable right as obligation, but their men have a degree above them. God is almighty, all wise. So, as you can see here, it was talking about waiting period for the women that they want to divorce. So, especially for the pregnant who have something in their womb. So, finally, we are now going to the text in question, Surah 65, ayah 4, which sanction sex with the minor, with children, with people, with children that are the young one that has not reached their puberty age. So here is it. Surah 65, ayah 4. As for you women who have despair or further menstruating, if you are in doubt, their period shall be 3 months. And those who have not menstruated as yet, or let me say those who have not yet menstruated, it's still the same English. And those who are with child, their time is when they bring forth their burden. Whosoever, whoso fear God, God will appoint for him of his command easiness. That's Surah 64, 65, ayah 4. So as we can see, the waiting period here classified 3 categories. We have those who have not yet menstruated. They said 3 months is there. So the purpose of this waiting period is to determine if the divorced wife is pregnant or not, like we have rightly stated. So since the divorced present child wife are also required to observe the prescribed waiting period, it is a fact that Muslim men are authorized to engage in sexual intercourse with the child, with their child wife. So I hope you can comprehend the implication of this. You can understand what we are dealing with here. We have 3 categories, which I'm going to quickly show us on the screen right now so that we can understand. So the 3 categories are: number 1, wife who have not yet, those who have passed the age of menstruation. The waiting period for them is 3 months. The second category are those who have not yet menstruated. These are prepubescent child who have not reached the age of menstruation. Then their waiting period is 3 months. Then lastly, the third one, which are the people who are pregnant, and their waiting period is also 3 months. So we have a particular translator who put in bracket what those people in the second category actually, what kind of condition or status they have. So I will quote Lilali Khan as a translator here. So he said on that same surah, Surah 64, 65, ayah 4, say, and those who have not no cause, that is, they are still immature. Do you get that? They are still immature. They are either the prescribed period is 3 months likewise. So tonight we are going to see if this translator is actually correct with the inserted statement. They are still immature. If he's correct or not, we will see if what he based his interpretation on is correct. If we look at the early sources of the Islamic Islam. So before I move on, I saw a website called Islam QA. Islam QA talk about the reason for the Ida, like I've said before.
But this one elaborated on it because I have a Muslim friend that I've debated before. He said the reason why the waiting period for those children is because so that they will ensure that they find a suitor for them again. But the sources I'm going to cite now disagree with him on that matter. If you look at the below, what is it called? Let me try and see. I hope you can see a red marker moving on the screen. FSP, can you see a red marker on the screen? A dot. Hello? Yes, yes. Yes. So if you look at the bottom of my Red, this link. Do you mean the link? Do you mean the link at the bottom? Yes. Yes. Okay, so this is the source. If whoever that wants to copy it can pause the video, copy it, write it down, and later you can verify if I lied. Make it that the reason he stated the reasons for the Ida. Number one, he said making sure that she is not pregnant, so that there will be no confusion of who the father of the child is if the woman were to remarry and get pregnant right away. Then number two, he said to help couples, family, and community understand the gravity and sanctity of marriage. I don't know the sanctity of marriage in marrying a child that has not reached the age of puberty and having sex with them. Don't forget the basics for this. I'm not even having any problem with them marrying. That's their own lifestyle. But having sexual intercourse with them is what I'm basing my fact on today. And to emphasize that those children are young and they have sexual intercourse with them. Number three, in case of divorce, the waiting period time for the reconciliation and reconciliation, particularly if the divorce took place on the insistence of the husband. So as we can see, it stated the three reasons, and we can see why the waiting period was prescribed. So for our Muslim brother not to allege us of taking this Quran verse out of context, because I've seen many Muslims alleging us for taking Quran verse out of context. I don't want anybody to say TMD is wrong, is falsifying sources, so that they won't say that. I want us to please pay attention to the tafsir that shows the context of this particular Surah 65, Ayah 4. I will start with tafsir of Al-Tabari. It told us the context of this verse. And please pay attention to my highlighted or colored text so that you will see where, because I may not read everything, I will have to read those areas which I highlighted. In some cases, I may need to read everything so that people will not say it's just reading out of the story. So I will start with the context. So I'll start with Chabari. He said that O messenger, that is Ibn bin Ka'b, we mentioned other name, the chain of narration. He said Ibn bin Ka'b, O messenger of God, that the waiting period of the young and adult men were not mentioned in the book. So then Allah revealed. So what we are saying, what this verse is saying is that Allah has talked about or let me say Muhammad has talked about the waiting period, women should not have a waiting period. They can go if the sexual intercourse has not come. But for those people who are for one reason or the other have had sexual intercourse, they should wait. So Ibn bin Ka'b now came to the prophet and said, what about the waiting period of the young and adult women were not mentioned in the book? Which book? Quran. So then Allah revealed, and those who despair of menstruation among your women, and if you are in doubt, their waiting period is 3 months. And those who have not menstruated yet, and those who are pregnant, their period is until they deliver their baby. Can you see that he mentioned that the waiting period of the young and adult women were not mentioned in that particular surah that we have read before. So Allah now review that surah 65, ayah 4. Now I will move on to see another context of another scholar, Wa'idis. He died in 487. Please take note of this year. This is early time of the Islam. In 487 he died. Asbab al-Nuzul. He now read, when the waiting period for divorce and widow women was mentioned in Surah Al-Baqarah, Ubay bin Ka'b said, O Messenger of Allah,
some women of Medina are saying there are other women who have not been mentioned. He said he asked him, and who are they? He said, the young and the old and the pregnant. And so the verse, and for such of your women as the spare of menstruation was revealed. As I think you can see that. So the Quran is in a literal reading, as well as the context of the verse itself agreed that this is referring to the children. So, however, for this possibly not enough. I mean, for some people, this may possibly not be enough for them to accept. So we will try and look at what the commentators of early commentator of this particular Surah 65 has to say. So I will be moving from a particular year upward to our recent time. So I will start with Mujahid ibn Jabbar, or Jabbar, yeah. He said that he says, that is Muhammad, if you are in doubt, he says, if you do not know whether she menstruated or not, then the woman who has stopped menstruating and the one who has not yet, their waiting period is 3 months. I hope you can see that you can see the obvious implication here, that it is talking about the children. But you may not even agree that, oh, this one is still not clear. So let's go to the next one. This one is Ad Dahak B. Muzahim al-Baki. He said, and those who despair of menstruation among your women, the rules regarding women and those who have not menstruated yet, they are not old enough, not reach puberty. Can you get that? I hope everybody can read that. Arákùnrin TMD, ẹ jẹ́ kí n pè yín wálé. Mo fẹ́ gbọ́ yín yé dáadáa torí àwọn ará ilé wa àtàwọn míì tí ò bá gbé ìbò. Ẹ ti ọ̀rọ̀ yín yé àwa tá a gbé ìbò àtàpọ̀lọpọ̀ àwọn tó gbé ìbò. Nǹkan tẹ́ ẹ̀ ń sọ fún mi ni pé Surah 65 aya 4 ẹ sọ fún wa pé ààyè wà fún àwọn ọmọ tí ò tí ì bàlágà láti lọ́kọ, àbí? Láti ti ní ìbálòpọ̀ pẹ̀lú àwọn ọkọ ìbálòpọ̀ àti láti kọ̀ wọ́n sílẹ̀. Wípé nǹkan táyà yẹn ń sọ fún wa nìyẹn. Ẹ wá ń gbìyànjú àti lọ sínú àwọn tẹ̀fsíìrì tó ṣàlàyé àyà yẹn, àbí nǹkan tẹ́ ń ṣe kọ́ nìyẹn? Bẹ́ẹ̀ ni sà. Ẹ wá ń lọ nípele ìpele bí tẹ̀fsíìrì yẹn ṣe mú lẹ́yọ kọ̀ọ̀kan, pé kì í ṣe pé orí yín lẹ ti ń sọ nǹkan tẹ́ ń sọ yìí. Nísàlẹ̀ presentation mi ẹ máa rí wípé mo fi reference síbẹ̀. Ẹnikẹ́ni tó bá fẹ́ a lè collate ẹ̀ papọ̀ ká share ẹ̀ later. Anybody tó bá tún fídíò kó post ẹ bá lè gbìyànjú láti máa dọ́gbọ́n fi àwọn, torí àwọn míì wà tí ń wo tẹ́ ń sọ yìí, àwúrù wẹrẹ tẹ́ ń ṣe, ó lè má yí wọn, ẹlòmíràn pé tá a ti ń gbọ́ tẹ́lẹ̀ ni. Tẹ́ bá lè máa àlàfibọ̀ sí kó lè yí àwọn, torí ẹ̀ mo ṣe sáré pè yín wálé pé ẹlòmíì ò lóye Yorùbá yẹn, ẹ jẹ́ kó máa lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ẹ máa bá a fi sí so that a lè walẹ̀ jìn sí ọ̀dọ̀ àwọn èèyàn tá a fẹ́ kó lọ gan tààrà. Ẹ ṣe ẹ tẹ̀síwájú, ẹ má bínú pé mo dá yín lọ́wọ́ kọ́. No, àwọn wà okay. So gẹ́gẹ́ bí a ti rí, wọ́n ní they are not old enough. Tó máa ní èèyàn kan old enough, kò tí ì tó ọjọ́ orí tó yẹ kó, wọ́n ní ọmọ kékeré sì ni ò tí ì dàgbà tó yẹ kó máa ṣe nǹkan báyìí, ó kéré lọ́jọ́ orí. So they are not old enough, not reach puberty, wọn àti ìbàlágà débi tí wọ́n máa tó, láti bẹ̀ sí ń ṣe nǹkan oṣù. So and ó wá parí, ó ní and was touched, nínú bracket wọn kọ síbẹ̀ consummated, wọ́n ní ìbálòpọ̀ pẹ̀lú wọn. Báwo lèèyàn ṣe máa ní ìbálòpọ̀ pẹ̀lú ọmọ tí ò tí ì dàgbà tó? Their waiting period is 3 months. Ẹ má gbàgbé pé mo sọ lẹ́ẹ̀kan wípé fún ẹni tí kí ni ìdí tí ẹ̀ tiẹ̀ ṣe fẹ́ fi ọmọ tí kò tí ò tí ì bàlágà sílé ọkọ, àti pé kí ni ìdí tí ó fẹ́ tó fi divorce ọmọ tí ò tí ì bàlágà tí kò lè tún ní ìyàwó mi? Eléyìí rú ni lójú púpọ̀. Ó dẹ̀ wọn Yorùbá ní ó buyọ̀ sí ní lẹ́nu, ó ṣe kíní kan, ó buyọ̀ sí ní lẹ́nu, ó sọ sí ní lẹ́nu, ó buyọ̀ sí. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló ṣe rí ní kíní. So màá tún lọ sí another source wa, because ó pọ̀ gan, I have more than enough to show. The next one sọ wípé wọ́n ní and those who despair of menstruation among your women, and they are those who have not yet menstruated, and those who stop menstruating are the old ones. Àwọn tí wọ́n ò ṣe nǹkan oṣù mọ́, àwọn ni arúgbó, àwọn àgbàlagbà.
their waiting period is 3 months. Now the next one sọ wípé ó and the one who despaired of menstruation among your women, he says the one who menstruated, whose menstruation stopped, àwọn tí ìkóṣù wọn dúró, her period is 3 months, and those who have not menstruated yet, he said, maids, young girls. Àwọn ọmọ tó yẹ ká fi sí iléèwé kán máa kàwé, kán máa lọ iléèwé, kán máa kọ́ ẹ̀kọ́ bí wọ́n ṣe máa ṣe àṣeyọrí láyé, kán bá tẹ̀ jẹ́ pé iṣẹ́ ọwọ́ náà fẹ́ kọ́ tí wọ́n ní wọn lù wà tí lọ iléèwé. Ó ṣe jẹ́ pé ilé ọkọ ní ìgbà tán wà ní èwe ló kàn wọ́n kù. wọ́n sí lópòlò a máa fi ọmọ bí ẹ ṣe ń sọ̀rọ̀ lọ, ẹ má bínú, ẹ jẹ́ kí n sáré sọ eléyìí. Arákùnrin Adégbóyè Hafiz AFCON mùsùlùmí ni wọ́n. Ẹ̀yin náà ń bá wa fi òye gbé ọ̀rọ̀ yìí. Mo rí pé ẹ lè dá sí ètò yìí. Tẹ́ bá lérò pé àwọn tẹ̀fsìrì yìí àwúrúwẹrẹ tí wọ́n ń sọ yìí kò bá Islam lọ, àwọn tó kọ tẹ̀fsìrì yìí pé bíyá wọn ò lóye tó, bí ẹ̀yin lóye jù wọ́n lọ, ẹ lè pè wá wọlé kẹ́yin náà bá wa dá sí. Ẹ ṣe tẹ̀síwájú. ẹ ṣe púpọ̀. So màá tún lọ sí another one tó sọ wípé that's Mukatil Ibn Suleiman. He said, and those who have not menstruated, this also means the waiting period of the young girls who does not menstruate yet, and they had intercourse. Àwọn ọmọ tí wọn ò tí ṣe nǹkan oṣù ṣùgbọ́n tí wọ́n ti ń bá wọn sùn, their weight then were divorced. Wọ́n ti ń bá wọn lájọṣepọ̀. Wọ́n ti ń bá wọn lájọṣepọ̀. Wọ́n dẹ̀ tún wọ́n fẹ́ kọ̀ wọ́n sílẹ̀. Àkókò tán fi lè dúró sílé ọkọ nígbà tán ti kọ̀ wọ́n sílẹ̀ ó ní oṣù 3 péré. Màá tún lọ sí another one. So ilé tí ó wà glaring dáadáa. Ó sọ wípé ó ní as for your women who despair of the further menstruation, if you are in doubt, their period shall be 3 months. He said, if you doubt that she does not menstruate anymore and her menstruation has stopped, or when she said, I do not menstruate anymore, then their waiting period is 3 months. If he doubt, if she is pregnant, wait until 9 months has passed. If he fear and is doubtful that the menstruation has stopped, then a Muslim woman should not be imprisoned. So our waiting period is 3 months. And God made his mercy also on the one who did not menstruate, the young girls, 3 months. You can see the sources down. Now, Al-Bukhari tí àwọn Quran only Muslim máa ń sá fún, ó wà níbí náà pẹ̀lú. Òun náà sọ̀rọ̀ nípa, ó ní by virtue of the statement of Allah, and for those who have no monthly course, they are still immature. Wọn ò tí dàgbà, wọn ò tí bàlágà. And the either for the girls before puberty, the waiting period for the girls before puberty is 3 months in the above verse. Now, ibi tí mo fẹ́ ká wá kíyèsí kí n tó tẹ̀síwájú, ó ní wípé ọ̀pọ̀ ìgbà tá bá sọ̀rọ̀ nípa Aisha wípé kò tí bàlágà nígbà tí wọ́n Muhammad yẹn prophet tó bẹ̀rẹ̀ sí bá ní àjọṣepọ̀, àwọn èèyàn nírọ́ ni ó ti fi ṣe nǹkan oṣù. Al-Bukhari jẹ́ kó yé wa wípé in that same context ni ọ̀rọ̀ Aisha ṣẹlẹ̀. Ó wá ní narrated Aisha that the prophet wrote the marriage contract with her when she was 6 years old, and he consummate ó ní àjọṣepọ̀ his marriage when she was 9 years, ìbálòpọ̀ with her when she was 9 years old, and then she remained with him for 9 years till his death. Báwo lè ṣe máa bọ́ ọmọ ọdún 9 sùn? Arákùnrin TMD, ẹ̀kọ́ àtótónu látòrọ̀. Mo fẹ́ wò pé ó dàbí pé nǹkan tí Muhammad ṣe gan ni Surah 65 aya 4 ń kín lẹ́yìn. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ gan ni. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ nǹkan tẹ̀ ń sọ. Ìjọ tó ọbẹ̀ alọ́jọ́ mi a máa lọ sínú, a máa sọ̀rọ̀ nípa Aisha, àwọn sources wọn gangan nípa Aisha, a máa wú jáde ní ìkọ̀ọ̀kan náà pẹ̀lú. A máa wá wo bó yóò bá nǹkan tí a sọ mọ́. Because ní ọ̀pọ̀ ẹ bá wo nígbà tí Muhammad ní ìgbéyàwó pẹ̀lú Aisha, gbogbo àwọn sàábà ẹ̀ pátápátá, gbogbo àwọn sàábì ẹ̀ pátápátá àtàwọn ọmọ lẹ́yìn rẹ̀ pátápátá, gbogbo ẹ má jẹ́ sọ pé pátápátá,
ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, ẹ jẹ́ kí n lo ọ̀pọ̀lọpọ̀ nínú wọn náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn ìgbéyàwó pẹ̀lú àwọn ọmọ kéékèèké. In fact, a rí nínú àdíìsì kan tó sọ wípé ẹnìkan fẹ́ ìyàwó, Muhammad wọ́n béèrè lọ́wọ́ pé ta ló fẹ́, ó ní ẹni báyìí ló fẹ́, ó ní kí ló dé tó fẹ́ tó dàgbà, wáyé tó fẹ́ ọmọ kékeré tó máa bẹ́ẹ̀ ṣeré tó máa fọwọ́ pò ẹ̀ lára. Àrígbà tí Muhammad rí ọmọ kékeré tí ò tí ì dàgbà tó sì ń mọyàn lọ́wọ́ tó sọ pé tọ́mọ ẹ̀ bá dàgbà òun lòun máa fẹ́. Ó àti nílò tó yẹ pé ara alẹ́ ẹ̀ ní bí ẹbí ẹ̀ ló jẹ́, létà ló mọ̀ pé ẹbí òun ló jẹ́ tí ò lè fẹ́ mọ́. Ọjọ́ iwájú àwọn máa bẹ̀ sí yànnàná gbogbo àwọn yẹn. Ẹ jẹ́ sáré tẹ̀síwájú torí pé àkókò. Arákùnrin tí ó ti kọlù wọn ti ń pè wọlé, ṣùgbọ́n ìjọba bá ti débi tẹ́ fẹ́ káwọn èèyàn pè wọlé ẹ lè dátọ́ mi. Ó dà máa skip ẹ̀ máa kàn ka àwọn ibi tí mo ti kọ́lọ̀ nìkan because most of them ó ní láti sọ pẹ̀lú ara wọn. Ilé náà sọ wípé who do not menstruate because they are too young if their husband divorced them after consummating the marriage with them. Can you hear that? Ilé náà sọ pé and the young, the people that are reached menopause and the young. Ilé náà sọ pé and those who are young. Can you see? You can see my sources down. Al-Tabarani. Ilé náà tún sọ wípé ó ní and another man said if she is young what is her waiting period? And another said if she was pregnant so what is her waiting period? And those who have not menstruated yet, it means woman who did not menstruate, her waiting period is 3 months like the waiting period of the menopause waiting period. Ilé náà tún sọ Talabi ó sọ wípé the young girls. Ilé náà tún sọ ó ní and those who have not menstruated yet, meaning their waiting period is 3 months. So he made for every menstruation a month because in general joint menstruation and purification. This one Gadawi sọ wípé the young ones. Another one sọ wípé the young ones. Another one tún sọ wípé only a man can arrange marriage of his young child as Allah has appointed the either of the one who have not yet menstruated from the woman. Arákùnrin yẹn TMD. Arákùnrin TMD. Bí ẹ ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ ni arákùnrin baby code wọlé, wọn ó kí àwọn aráalé ṣùgbọ́n kán sì ní sùúrù. Gbogbo àwọn tẹ́ ń dárúkọ fún wa yìí ṣé mùsùlùmí sì ni wọ́n àbí aláàbọ̀rìṣà àwọn tó ń ṣàlàyé àyà yìí? Mùsùlùmí ni wọ́n, àwọn ọmọ ẹ̀yìn lọ́dún wo sọ́dún wo? Ẹni yìí ó kú ní 543, that's the Islamic calendar. So ti yé yín bẹ́ẹ̀ yẹn. So during the time kì í tí ẹ ń ṣe wípé far away tá a bá calculate ẹ ní Islamic calendar, this is 543 ló tó kú. So definitely àwọn èèyàn tí wọ́n gbọ́ látẹnu kínní ni tẹ́ bá wo níbi ẹ máa rí age tán sọ níbi pé is between 1076 and 1148 CE, that's common era ni wọ́n kọ ni ó sọ̀rọ̀ nípa tẹ̀sí yìí. So kì í ṣe abọ̀rìṣà, mùsùlùmí tí ó tẹ̀lé Muhammadu ni. Kì í dẹ̀ ṣe láyé òde òní ló ti sọ̀rọ̀ yìí, láyé ó sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni. He was born in 468 and he died in 543. Arákùnrin AFCON tẹ́ bá ń gbọ́ wa àbí mùsùlùmí tó bá ń gbọ́ wa, ẹ̀yin ẹ dá pé màá fẹ́ kẹ́ ẹ pè wọlé báyìí kẹ́ ẹ lè dá sí ètò yìí, tẹ́ bá lè pè wọlé ẹ pè wọlé lẹ́ẹ̀kan ṣùgbọ́n ẹ tún lè tún wa pè so that ẹ lè béèrè yín lọ́wọ́ àwọn àbí kẹ́ ẹ lè ṣàlàyé fún wa àwọn ni tó ń ṣàlàyé súrà yìí fún wa, ṣé wọn lóye Islam ni àbí ẹ̀yin mọ̀ jù wọ́n lọ? Ẹ jọ̀ọ́ tẹ́ bá lè pè wọlé padà ká lè gbé kọlù yẹn máa bọ́rọ̀ yín lọ. So another one, Tabarasi sọ wípé those who did not get their menstruation as well as those who didn't reach their puberty yet, they have not reached puberty yet. Tọ́ba sọ puberty ẹni tí ó ti bàlágà, ọmọbìnrin tó ti bàlágà wọ́n sọ for a young girl who did not menstruate yet, a young girl ṣe ti di bẹ́ẹ̀ the young eléyìí náà sọ pé meaning the young. Al-Kutubi àwọn ọmọ kéékèèké. Ilé náà tún sọ Abdullah bin Ahmad Nasafi ó sọ wípé and those who have not yet menstruated are the young ones. Ilé náà tún sọ pé and those who have not menstruated due to young age or sickness. Ilé náà tún sọ pé Ali ibn Muhammad al-Kazim. Kọ́ọ̀lù wọn ti wọlé, ẹ jẹ́ ká gbé kọ́ọ̀lù wọn kán lè. Ká gbọ́ ohun tí wọ́n fẹ́ sọ.
arákùnrin AFCON ẹ káalẹ́ o ṣóun wọn jáde. wọ́n jáde díẹ̀díẹ̀. ẹ fẹ́ dá sétò àbí ẹ fẹ́ dá sétò à ń gbọ́ yín. online ni mo wá rí notification ẹ pé tó ẹ wà live mo dẹ̀ rí pé ẹ kó ti ẹ̀rọ náà ìjọba pọ̀ lọ́pọ̀ ìtàlá. ṣé ń gbọ́ ohùn wọn. à ń gbọ́ díẹ̀díẹ̀. ó yá mò ń gbọ́. ohùn wọn ò jáde dáadáa kò jáde dáadáa rárá. à ń gbọ́ yín wọ́n lóhùn yín ò jáde dáadáa gbóhùn sókè àbí ká gbé wọn wọlé ni. ṣé ẹ ká ń gbọ́ ṣé ó ń jáde. ṣé ń gbọ́ ó wọn. ti ń jáde dáadáa. ó yá ẹ máa sọ̀rọ̀ lọ. so mo ní pé mo wá rí i pé wọ́n kò ti ní ti ẹ̀ bá program yẹn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ bọ̀ mo sáré pé níbi caption ní ẹ kó ti Quran chapter 65 verse 4 pé ó support the child marriage. bẹ́ẹ̀ ni gẹ́gẹ́ bí nǹkan tí arákùnrin tí ó dá wa lẹ́kọ̀ọ́ ṣe ń ṣàlàyé. ìgbésí mo dẹ̀ bá ní pé wọ́n mú àwọn tẹ̀síìlì wá. nǹkan tí èmi kàn fẹ́ là lè yé ni wípé ayé àyè ò sọ̀rọ̀ nípa children wọ́n sọ̀rọ̀ nípa mesahi tó jẹ́ woman ni. so àwọn wo ni wọ́n pè ní young one. ṣé ẹ gbọ́ béèrè wọn. àwọn wo ni wọ́n pè ní young one. wọ́n ń béèrè lọ́wọ́ yín ni wọ́n láwọn wo ni wọ́n pè ní young one bẹ́ẹ̀ tí wọ́n ti ṣe nǹkan oṣù. kò sí young ó ní pé àtàwọn tí wọ́n ti ṣe nǹkan oṣù kò sọ pé young one. ok so nígbà tó kà ń bẹ̀ pátápátá woman ni wọ́n. so kí ló lè fa kí obìnrin kó má ti ṣe nǹkan oṣù. mímọ̀ bóyá mọ̀ nǹkan tó ní primary amenorrhea. so tó bá ní àìsàn lára kí ló dé tí ò lọ ṣe ìyẹ̀wò ara ẹ̀. ẹ jẹ́ kí n padà sókè bóyá kẹ́ ẹ tún kàdá. wọ́n dára bóyá kí bóyá fúlàní mọ̀ bá mi. wọ́n ní wọ́n lè dárúkọ àìsàn kan wọ́n ní téèyàn bá láìsàn yẹn lára kí ló dé tí wọ́n ṣàyẹ̀wò ara wọn fún ìdá. ṣé gbogbo obìnrin ló máa ń ní àìsàn. ṣé gbogbo obìnrin dẹ̀ ló máa ń nírú nǹkan tẹ́ sọ yẹn. Ọlọ́run sọ wípé àti àwọn tó bá jẹ́ wípé wọn ò tí ì ṣe nǹkan oṣù yẹn ni pé àwọn tó bá yẹ pé kinní yẹn ṣe títí wọ́n rí bẹ́ẹ̀. ṣé tẹ̀fsì tí yín lẹ́ ń kà yẹn àbí wo. níbo lẹ ti rí wọ́n ń bi yín pé tẹ̀fsìrì wo ló sọ nǹkan tẹ́ sọ yìí kẹ́ fún wa lórúkọ ẹ̀. because alukurani ò dákọ̀ tẹ́ bá kà á dáadáa ó ní and the woman kò sọ nípa girls ní woman. bóyá ká tún kà fún kẹ́ gbọ́. sọ nípa ẹ̀ kò sọ nípa girls. bóyá ká tún kà fún yín. wọ́n ní bóyá káwọn tún kà fún yín. tẹ̀fsìrì tí ọ̀ kìíní kùránì ti tó láti tù. ok níbo lẹ ti rí pé wọ́n níbo lẹ ti rí pé amenorrhea ni ó ṣe wọ́n tẹ́ fi mọ̀ pé òun ni gẹ́gẹ́ bí àyà yìí ṣe sọ. wọ́n sọ wí àyà yẹn sọ fún wa wípé àti àwọn obìnrin tó yẹ pé wọn ò tí ì ṣe lé. ó yé wa ẹ dúró ó yé wa ẹ dúró. ọmọbìnrin tí wọ́n fẹ́ ṣé ọmọbìnrin tí wọ́n fẹ́ sílé ṣé ọkùnrin la máa pè ní. wọ́n lọ́mọ obìnrin tá a bá ti fẹ́ níyàwó sílé kí la máa pè ṣé obìnrin kọ́ la máa pè ní. ok nígbà tó ti wà wọlé ọkọ. yóò kó tó ń torí pé wọlé ọkọ obìnrin tó bá ti dé stage láti pè ní woman náà ni máa ń pè ní woman. ok ẹ̀yin tá à ń bí yín ni pé àlàyé tẹ́ ẹ ṣe fún wa pé amenorrhea ló ṣe wọ́n níbo lẹ ti rí tẹ̀fsìrì wo ló sọ bẹ́ẹ̀ ta ló fún wa ẹ jọ̀ọ́ ẹ ṣàlàyé. ẹ mọ̀ gbọ́ alukurani sọ pé àti àwọn woman ló pè ní sáyì kò ń ṣe guest. kò sọ bẹ́ẹ̀ ẹ jẹ́ nǹkan fi ń kẹ́ gbọ́ ní sùúrù. pẹ̀lú tí wọ́n sọ̀rọ̀ nípa àwọn tí ẹ pé wọn ò tí ì rí nǹkan oṣù wọn rárá. ẹ gbọ́ wọn ní kẹ́ ní sùúrù. ẹ gbọ́ ẹ jẹ́ ká kà fún yín as for your women who wọ́n lè sọ pé and for your girl gbogbo generally wọ́n máa kà wọ́n general term ní women ṣé ó ti yé yín as for your women. General term ni wọ́n máa lò fún wọn nínú Hebrew náà nínú èdè Hebrew wọ́n ń lò bẹ́ẹ̀ ní èdè Hebrew for general term. ẹni sùúrù ọ̀gá ṣé kàkà fún ẹni sùúrù ọ̀gá ṣé kàkà fún yín again as for your women who have despair of their further menstruation
wọn ò ṣe nǹkan Kúrò oṣù mọ́. Fọlárin mo bá mi interpret yẹn. wọ́n ń ka àyà yẹn fún yín lẹ́ẹ̀kan sí ni. As for your women, ẹ jẹ́ kí n kà fún wọn Mr. Ọlá TMD ẹ ní sùúrù. As for your women who have despaired of further menstruating, if you are in ọ̀rọ̀ women ló ń sọ pé ọ̀rọ̀ girls. nǹkan tó ẹ jẹ́ kàkà tẹ́ bá kà tán wà béèrè lọ́wọ́ yín. If you are in doubt, their period shall be 3 months. wọn ò ṣe nǹkan oṣù mọ́. Ó tún wá ní and those kò sọ women bí o, and those who have not menstruated as yet. Ó ti kó wọn pọ̀ láti tẹ̀sẹ̀ bẹ̀rẹ̀. Okay. Women ló ti kó wọn tán. And for your women ló ti kó wọn pọ̀. Kí a jẹ́ pé gbogbo tẹ̀sítìrì tí wọ́n ń kà fún wa yìí wọ́n ti mu ògógóró yó àbí kí la fẹ́ sọ pé ó ṣe wọ́n. No, bó ti yá àwọn làwọn ti ti ìgbìyànjú tí wọn làwọn ṣe. Ṣó wá yí ẹ̀yin ju àwọn lọ? Kò wá ní pé káwá rí láì lórí ìgbìyànjú ọ̀pá àwọn ti parí iṣẹ́. Ó dà tá skọ́là wo lẹ́yìn tó kí ẹ̀yin lẹ́yìn? Ṣé ẹ lè sọ contest ẹni sùúrù ṣé ẹ lè sọ contest ìdí? Ṣé ẹ lè sọ contest ìdí kẹ́ lè sọ ìdí tí wọ́n fi review súrà yẹn fún wa? Wọ́n ní ṣe lè ṣàlàyé asbabu nasu tán tí a fi sọ àyà yẹn kalẹ̀. Mi mọ sábàbù nìyí náà fi sọ̀gbọ́n kọ́ńtẹ́kì àyà yẹn ó ti tó. Ìyẹn kọ́ ló pè ní contest. Ẹ kà literally ẹ kàn ká lẹ́nu lásán ẹ dẹ̀ sọ pé ẹ ti mọ ìtumọ̀. À ń gbọ́ yín. Wọ́n ní kẹ́ ẹ kà fúnra yín kẹ́ ẹ tú, wọ́n ní kẹ́ ẹ kà fúnra yín kẹ́ ẹ wá ṣàlàyé. Kí ni ìdí tí wọ́n fi review súrà yẹn? Kí ló tá a fi sọ àyà yẹn kalẹ̀? Wọ́n ń bi yín bẹ́ẹ̀ pé kí ló tá a fi sọ àyà yẹn kalẹ̀ gangan? Kí ni iṣẹ́ ẹ̀? Kí ni asbabu nazu ẹ̀? Iṣẹ́ ìtọ́nà fi sọ kalẹ̀ ní pé tá a bá rí nínú yẹn tó fẹ́ kọ wípé bóyá ẹni tó fẹ́ kọ obìnrin ẹ̀ tí eléyìí tí ìsìn oṣù mẹ́rin tàbí eléyìí tí ìsìn nǹkan oṣù tàbí ìsìn wọmọ lọ ọlọ́kàn ìyẹn díẹ̀ nìkan yẹ pé bóyá ó ṣẹlẹ̀ sẹ́nìkan ọlọ́run fi wá rí ìbílẹ̀ rárá. Ṣùgbọ́n ṣẹlẹ̀ sí Aisha. Òun ti Aisha ló ṣẹlẹ̀ sí. Ọmọdún mélòó láìṣà? Ṣẹlẹ̀ sí Aisha contest tí wọ́n fi review fáàsì yẹn ẹ máa gbọ́ ẹ jẹ́ ká kà fún yín. Ubay ibn Ka'b ló lọ bá prophet tó sọ fún wípé wọ́n ti sọ̀rọ̀ nípa sura 33 ó sọ̀rọ̀ nípa sura 228 ó wá ní pé àwọn kan wà tí wọn ò dárúkọ nínú àwọn àyà yẹn ó wá ní àwọn wo ni ó wá ní àwọn ọmọ kékeré àti àwọn tí wọ́n ti dàgbà nǹkan tó sọ fún nínú kinní ẹ̀ nìyẹn. Asbabu nazu náà ṣàlàyé fún yín o. Kò sí ẹni gbogbo fs special bá mú tí wọn kẹjẹ ká sọ̀rọ̀ ṣe rí gbogbo nǹkan tó fẹ́ kó yé everybody láṣálẹ̀ òun ni wípé Quran ò dédé jẹyọ rárá as bí revelation tó kọ́ dédé jábọ́ it was revealed within the period of 23 years nǹkan kan ló ṣẹlẹ̀ tó máa ṣẹlẹ̀ ẹ má ka hadith tàbí tẹ̀sí ẹ má gbọ́ pé nǹkan báyìí ṣẹlẹ̀ ní ìgbà báyìí bẹ́ẹ̀ ni Allah wá sọ wípé báyìí òun láti lè gáìdì Muhammad ṣẹ́dẹ́ni tó pè wọlé bó ti bá ṣe bí Hello. Ẹ tẹ̀síwájú. À ń gbọ́ yín. So the contest ti fi ara hàn. Ẹ jọ̀ọ́ ẹ mú tu nǹkan tó bá fi ń sọ̀rọ̀ ẹ jọ̀ọ́. So contest ti fara hàn Al-Tabari ó explain ó sọ ìdí tó fi wáyé àwọn other tefsir wọn ò yàtọ̀ sí nǹkan tí contest yẹn sọ another one lele Al-Wahidis òun náà tún sọ̀rọ̀ nípa ìdí tí wọ́n fi review fast yẹn jẹ́ kí n ká again ó ní when the waiting period of the divorced and widow women was mentioned in Surah Al-Baqarah that's particular chapter 2 of Quran Ubay ibn Ka'b said, O messenger of Allah, some women of Medina are saying there are other women who have not been mentioned. He said, he asked him, who are they? He said, the young and old and the pregnant. Eripe, mẹ́tẹ̀ẹ̀ta category mẹ́tẹ̀ẹ̀ta tí a list lẹ́ẹ̀kan. The old are those people that are in menopause. The pregnant are the third category. The second category that we read the other time is the people that are young who have not reached the age of puberty. Ọ̀gá mi yìí ń sọ̀rọ̀ pé àwọn obìnrin general term tó máa lò fún ẹ tó bá wà nílé ọkọ òun ni women or woman. They can address them as woman because arákùnrin TMD nǹkan tí à ń ṣe lálẹ́ yìí ni pé
ẹ ka kùránì ẹ sì mú asbabu nọ̀sù fún wa wá ẹ sì fún wa ní bẹ́ẹ̀ni kọ́mẹ́ńtírì àwọn skọ́là tí ìṣetáyé òde bẹ́ẹ̀ni òní tán wà ní bẹ́ẹ̀ni tòsí ìgbàyé tí Muhammed ṣe bẹ́ẹ̀ni ìgbé ayé bẹ́ẹ̀ni nísẹ̀mí rẹ̀ bẹ́ẹ̀ni arákùnrin tó wá pè wọlé yìí wá ń sọ fún wa pé àwọn tẹ̀fsìrì tẹ̀ ń kà yìí o tẹ̀fsìrì irọ́ ni nǹkan tó sọ fún mi nígbà tí mò ń gbé kọlù ẹ̀ ó ní tẹ̀fsìrì yìí tẹ̀fsìrì irọ́ ni àwa bíi pé mò ń ṣàlàyé sórí àwọn aráalé tí wọn ò gbóhùn ẹ̀ dáadáa pé tẹ̀fsìrì wo ló ṣàlàyé nǹkan tó sọ ó lóun ò ní tẹ̀fsìrì kankan òun ló ní tẹ̀fsìrì fúnra rẹ̀ ẹ̀yin mùsùlùmí tẹ̀ ń gbọ́ wa nílé ta lágbàgbọ́ ṣé arákùnrin afcom tájọ́ ń gbé ní 21st century ni àbí àwọn tó gbé nígbà ayé Muhammed kí arákùnrin TMD kan dá tọ́mì bí ebi kò dé sáré kí àwọn aráalé kí ká arákùnrin TMD tó padà sórí ètò. mo kí gbogbo àwa tí à ń kékeré kan láti sọ lé lórí. bẹ́ẹ̀ ni mo kí gbogbo àwọn ará ilé gbogbo àwa tá a lórí Facebook àtàwọn tá a wà ní YouTube náà má bínú pé ó pẹ́ díẹ̀ lálẹ́ kí n tó join àlàáfíà Ọlọ́run Jésù Kristi yóò máa bá gbogbo wa gbé. nǹkan kékeré tí mo kàn fẹ́ sọ lákọ̀ọ́kọ́ mo kí ẹ̀yin ọ̀gá mi tẹ́tí wà lórí ètò kí n tó dé ni pé ọ̀rọ̀ yìí ò kí ń ṣe ọ̀rọ̀ ìgbà ọtí rárá. èmi rò pé a máa lo Socratic method ni tó jẹ́ pé ìbéèrè ni ẹ̀dẹ́ fèsì sí. tí mùsùlùmí bá sọ fún wa pé nǹkan báyìí ló fà á tí àyà báyìí fi sọ̀kalẹ̀ kò fàjà níbo lẹ ti rí torí mo mọ arákùnrin afcon mo lè mọ arákùnrin ò níbi tóun ti rí. ó túmọ̀ sí pé tàkíyà náà ń lò fún wa yẹn ẹ̀tàn jẹ́ nìyẹn ẹ ṣe máa lẹ́ẹ̀ ní àyà níbi tẹ́ ti gbé wá sọ yẹn kàn fọpọlọ yín ń gbé kalẹ̀ fún wa káwa máa sọ ń sìn pé Peter mọ nǹkan tó ń sọ àbẹ́ká máa ní Paul mọ nǹkan tó ń sọ tàbí ká máa ní Augustine wọn ò mọ nǹkan tó ń sọ àwọn early church father àwọn apostle Jésù àwọn tó wà pẹ̀lú Jésù àwọn tó mọ̀ lẹ́yìn ìgbà yẹn àwa táwa wà 21st century wà nílà àwa mọ̀ nǹkan táwọn yẹn ń sọ jù wọ́n lọ so no kò rí bẹ́ẹ̀ so àṣẹ eléyìí tí ń fi hàn kò sí lo argument bíbá yìí wà tá bá ń fi tí ń gbọ́ nlé irú ọgbọ́n báyìí náà òye báyìí la fi máa gbọ́ àwọn ọ̀gá àwọn bíi Mallam Adépọ̀jù àti Jamiu Adégúnwà náà àti máa mọ̀ pé ẹ̀tàn jẹ́ ní gbogbo nǹkan tí wọ́n ń sọ so kò kí ń ṣe pé òótọ́ kan wà ń bẹ torí pé oníkálukú kan fi làákàyè wò pé báyìí ló ṣe yẹ kó rí so Islam sì di guess work ó sì di pé tí bá gẹ̀ẹ́sì báyìí tọ̀ wọ́n á gẹ̀ẹ́sì báyìí so ẹnikẹ́ni tó bá wà ní Islam ó dàbí ẹni tí ìjì ń gbé lọ síwájú gbé sẹ́yìn tí ò mọ ibi tó ń lọ ni mo gbà ládùúrà pé lórúkọ Jésù òtítọ́ Kristi máa wọnú wa àdèmá ní òmìnira. kí arákùnrin TMD tó padà ẹ gbọ́ nǹkan tí arákùnrin tó pè wọlé sọ a bí yín pé bolẹ̀ tìrí tẹ̀fsìrì ẹ̀yin lẹ́kàn ṣàlàyé tẹ̀fsìrì fúnra yẹn wá gbọ́ ní they usually form nozul for some verse ẹgbẹ́ ó láwọn scholar máa ń fọ́ọ̀mù ìran fúnra wọn pé nǹkan tó fi ṣẹlẹ̀ rèé ẹgbọ́ ṣé ẹ̀sìn tẹ́fẹ́ káwá wá tẹ̀lé nìyí àwọn náà wá fọ́ọ̀mù tiwọn náà àwọn náà fọ́ọ̀mù tiwọn. àwọn náà tó wá fọ́ọ̀mù tiwọn ẹjẹ bá mi òun wọlé méjì Quran and Arabic language is enough to explain the verse kẹgbọ́ Quran and Arabic language is enough to explain the verse. ó dàbí pé ọ̀rọ̀ yìí ò tó pátápátá. Ibo ni àwọn tó ń fẹ́ àwọn ọmọ kéékèèké láyé òde òní ibo náà ti get nínú Islam ibo náà ti get motivation wọn tẹ́ bá lọ ilẹ̀ Haúsá dáadáa ojúgbà wọn tí ilẹ̀ Yorùbá ni wọ́n ṣe lè ṣe tẹ́ bá lọ sí ilẹ̀ Haúsá dáadáa they consider it Allah that is okay for them to do and they got this inspiration from the Quran. In fact they follow the footsteps of Muhammad called Sunnah of Muhammad. And what do we mean by Sunnah? Muhammad did it, we must do it. We consider it Sunnah. So gbogbo tí arákùnrin intan sọ ni pé intan ṣe ní ilẹ̀ Haúsá ni pé ara ànábì wa ṣe àwa náà gbọ́dọ̀ ṣe nítorí là ń pè ní Sunnah ní ká fẹ́ ọmọ tí ò tí ì bàlágà. Arákùnrin afcom ẹjọ tẹ́ bá lè pè wọlé ẹjọ ẹ wàá ṣàlàyé fún wa ẹni Arabic lè ṣàlàyé ọ̀rọ̀ yìí báwo l'Arabic ṣe ṣàlàyé àti Kùránì ṣe ṣàlàyé ara rẹ̀ àwọn àyà ìmọ̀ye àyà láfún yín tẹ́ sọ fún wa tẹ́ fi Kùránì àti Arabic ṣàlàyé fún wa màá fún yín ní alif lam mim ẹ ṣàlàyé pẹ̀lú èdè Lárúbáwá kí ni ìtumọ̀ rẹ̀ kò ní àlàyé ẹ máa mọ gbogbo Kùránì lórí asbabu nozul tí a fi sọ kalẹ̀ tẹ́ bá fẹ́ jólódodo pátápátá ẹ lè kàn déédéé wá síbi ìkẹsọ fún wa pé àyà yẹn sọ̀kalẹ̀ kò ní bábù nọ̀zù kò ní kankan ẹ̀kan mú wá ẹ̀kan rárá o ṣé àkútúbí ń purọ́ ni ṣé Ibn Abbas ń purọ́ ni ṣé Al-Bukhari ń purọ́ ni àti gbogbo àwọn scholar Al-Tabarani gbogbo tí arákùnrin tí wọ́n tẹ̀ títù kà tán gan tán tí ìpè wọn tán fún wa tán sọ fún wa pé nítorí pé wọ́n kéré ni wọn ì tí bàlágà ni àyà yẹn ṣe sọ̀kalẹ̀ a dẹ̀ rí àpẹẹrẹ rẹ̀ nínú ayé Aisha jẹ́ ọmọ ọdún 6
àfà Hafiz ọmọ ọdún mélòó ni Aisha nígbà tí Ànábì fẹ́ bí yàtọ̀ bá lè pò wọlé kẹ́ wá dá wa lóhùn ìyẹn ló jẹ́ àpẹẹrẹ tó fìdí sura 65 aya 4 múlẹ̀ arákùnrin tí ẹ̀mí ni mọ̀ bí ètò yín ó sì kù díẹ̀ láti ṣàlàyé sí nítorí ọjọ́ tí ń lọ bí àná òun ti ń re ibi àti wọ̀ ẹ fi ìṣẹ́jú díẹ̀ sí ẹ lè lọ sí. màá ti rọ́ọ̀ṣẹ̀ nísìn so that màá lè mi tàn so mo tẹ̀síwájú again another person sọ wípé of being young ṣe ti rí báyìí kì í ṣe pé èèyàn parọ́ he said denote those who not menstruated because of being young ilé náà sọ wípé ó ní Allah the Exalted clarifies the waiting period of the woman in menopause and that is the one whose menstruation has stopped due to their old age ṣe ti gbọ́ bẹ́ẹ̀ yẹn either is 3 months instead of the 3 monthly cycle of those who menstruate which is based upon the ayah in Surah Al-Baqarah. The same for the young who have not reached the year of menstruation. Ṣé ti gbọ́ bẹ́ẹ̀ yẹn? Their waiting period is 3 months. Tó bá ní pé irọ́ là ń pa, ẹ bá Arabic rẹ̀ nísàlẹ̀, mo dìídì fi Arabic sísàlẹ̀ so that wọ́n ní sọ wípé onírọ́ ni wá. Mo ò mú English nìkan wá, kò sí èlé tí mo lò rárá tí mo mú English nìkan wá, mo máa fi Arabic. Èdè Lárúbáwá wà ń bẹ̀. Ó wà ń bẹ̀, ó nìyẹn, sources ẹ̀dẹ̀ rí nísàlẹ̀ pátápátá, ẹni tó bá fẹ́ kà kó kà. I mean, go verify it. So another one also wípé from being young, and those who have not menstruated yet from being young. Another one also wípé haven't hit puberty yet, which indicate that giving her into nikah before puberty is permissible. Ṣé ti gbọ́ bẹ́ẹ̀ yẹn? Another one also wípé ẹ dúró ẹni dúró bí tẹ́dé yẹn nǹkan tí wọ́n sọ yìí ẹ jẹ́ ká gbọ́ ohùn wọn. Arákùnrin AFCON ẹ sọ nǹkan kan níbi tí mo fẹ́ kẹ́ ṣàlàyé sí ẹ má bínú pé mo fi owó àtọmọdé lẹ́nu arákùnrin TMD ẹni Aisha was married at the age of 6 because Quran did not support child marriage àárín yẹn ẹ ṣàlàyé dáadáa at the age of 6 ṣé ọmọ ọdún mẹ́fà ò ń ṣe ṣáìdì ni. Aisha wasn't married at the age of 6. Aisha was married at the age of 6. Nǹkan tẹ́ kọ síbẹ̀ ni Aisha was married at the age of 6. Wasn't married, mo fẹ́ kọ. Wasn't married. Okay, kí ọmọ ọdún mélòó wà ní Aisha? Because Al-Quran will support child marriage. Ìtàn wá kà fún wa pẹ̀lú tẹ̀síìlì yìí kọ́. Hello, àwọn míì gan wọ́n according to research gan ìmí tó ń gbé wá pa pé 18 years. Ìní ìsọfà pé 21 years. Àdìtì wo ló sọ bẹ́ẹ̀? Ilé tó sọ 18 years. In fact, wọ́n ti debunk ẹ̀. It was not authentic. Wọ́n ní àdìtì wo ló sọ 18 years tó dẹ̀ jẹ́ dẹ̀ new àdìtì. Ẹ kò sí certain àdìtì tó yọ pé iye báyìí ni bọ̀ mọ́ research pé ìgbà wo ni báyìí ṣẹlẹ̀ sí fún wọ́n wá calculate gbogbo ẹ̀pọ̀. Wọ́n á rí pé ìgbà tó jẹ́ 18, 19. No, àdìtì wo lẹ ti rí? FSP torí ìdí èyí torí nǹkan tí arákùnrin sọ lálẹ́ yìí mo máa ṣe ọjọ́ tá a máa ṣe ti ọ̀rọ̀ Aisha a máa wá dìbọ́ǹkì irọ́ mo ti rí ẹgbọ́n mi. Mo ń gbọ́ yín ó dàn. Múrílìkì ti ó pèsè ọkọ lórí ẹ̀. Ẹ ní sùúrù AFCON mo ń gbọ́ yín. Ẹ jẹ́ kí AFCON sọ̀rọ̀. Ó yẹ sọ̀rọ̀ à ń gbọ́ yín. Wọ́n ní tábà lọ́ka Quran chapter 4 verse 6. À ń gbọ́ yín. Only and test the overs until they reach marriageable age. Now, ẹ já consider wípé marriageable age pé àti 6 years jẹ́ marriageable age. Ká ní pé Quran support child marriage. Ẹ já bí ètò ká ní 6 years jẹ́ marriageable age. Wọ́n sọ pé then if you persist in them sound knowledge. Sọdá di ṣé ọmọ 6 years ó lè ní sound knowledge. Bẹ́ẹ̀ni. Okay, ẹ já mọ́ continue lọ. Release their property to them. Ṣé ọmọ 6 years lè take care of property? Property ni kò sọ̀rọ̀ marriage. Kì í ṣe ọmọ kì í tiẹ̀ ń ṣe age tí wọ́n dé àwọn tó ń dárúkọ ń bẹ̀ yẹn. Ẹni sùúrù AFCON. Ọmọ 6 years tó lè take care of property. Ẹ gbọ́ nǹkan wọ́n ń bi léèrè ọ̀rọ̀ ẹ gbọ́ kí lẹ béèrè yín TMD nítorí wọn gbọ́ yín. AFCON àwọn fast tí ẹ ń rí fast yẹn kò sọ̀rọ̀ nípa age anybody rárá
ó dẹ̀ sọ̀rọ̀ nípa àwọn bó ṣe máa pín nǹkan ogun, kò sọ̀rọ̀ nípa éèjì anybody rárá níbẹ̀ rárá. Wọ́n ní àyà tẹ̀ ń kóòtù yẹn TMD ẹ jẹ́ kí n sọ nǹkan tán. Wọ́n ní àyà tẹ̀ ń kóòtù yẹn ò sọ nípa ọjọ́ orí ìgbéyàwó, ṣùgbọ́n ó sọ nípa bọ́n ṣe máa pín ogún, pínpín ogún nìyẹn ń sọ. Ẹ jẹ́ ká sọ èyí tí ó sọ kalẹ̀ nípa ìgbéyàwó, Surah 65:4 là ń sọ, ló sọ nípa ìgbéyàwó àti ìkọ̀sílẹ̀. Àyà yẹn sọ wípé ọmọ ẹ̀dá wọn wò títí wọ́n fi tó tí ọjọ́ orí wọ́n fi tó ọjọ́ orí tí wọ́n ti fẹ́. Ṣé ń gbọ́? À ń gbọ́ yín. Tí òkú bá ti wá tó èyí tí wọ́n ti fẹ́ yẹn ni fẹ́ tó yọ̀ǹda ogún wọn fún wọn. Tí ọmọdún mẹ́fà bá ti tó fẹ́, tí wọ́n lè yọ̀ǹda ogún rẹ̀ fún ogún àbàbà. Ànábì náà làwa bí pé kí ló tó wá fẹ́ Aisha lọ́mọdún mẹ́fà tí ò bá ti tó fẹ́. Yín tá a fi ń sọ pé kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run náà nìyẹn. Ọmọ ọdún mélòó wá ni? Àwọn kan sọ pé 18. Níbo náà ti rí ẹ fún wa lẹ́rìí? Àwa lẹ́rìí láti fún yín pé ọmọ ọdún mẹ́fà ni Aisha nínú hadith. Ẹ̀rí wà, mo dẹ̀ lè tẹ́lẹ̀ ilé ìkàtí fẹ́lẹ̀ wo fídíò rẹ̀. Fídíò kọ́ la fẹ́, hadith la fẹ́, hadith. Èmi ò nídìí kí ẹsẹ̀ mọ́ ẹ̀ṣọ́ àtọwé afẹ́, àfáà yẹn ti ṣe tún fídíò rẹ̀. Ẹ wá fún wa ní hadith yẹn, ẹ fún wa ní hadith reference yẹn tó sọ pé ọmọ ọdún 18 ni Aisha ẹ fún wa. Ok, ẹ mọ̀ lórí báyìí, tẹ bá ti mọ̀, ṣùgbọ́n nǹkan táwa nínú hadith táwa mọ̀ sọ yìí Bukhari ni pé Ànábì fẹ́ mi lọ́mọ ọdún mẹ́fà ó sì jábàálẹ̀ mi lọ́mọ ọdún 9. Tẹ bá wá ní àsọyí Bukhari tí kò mọ nǹkan tó ń sọ lókù. Bẹ́ẹ̀ni, kò mọ. àwọn àdìsí yẹn òun kọ́ ìdájọ́ ni kò tó ń gbẹgbẹ ló máa rí tiẹ̀. Ṣé hadith yẹn wà lẹ́sẹ̀ ńlẹ̀ ni? Wọ́n ní Aisha sọ pé òun náà dẹ̀ sọ pé narrated Aisha. Nǹkan tí wọ́n narí tuntun ló ń pọ̀. Tàwa la fẹ́ gbàgbọ́, sẹ́yìn lá gbàgbọ́ ni àbí sọ̀yí Buhari? Nǹkan tá gbàgbọ́ náà ni nǹkan tí kò bá ti takò àlùkùránì. Nǹkan tí kò bá ti takò àlùkùránì? Bẹ́ẹ̀ni. Níbo ló gbà takò àlùkùránì? A ti ka àlùkùránì fún yín, a ti ka tẹ̀fsìrì fún yín tí wọ́n tú gbogbo ẹ̀ sí wẹ́lẹ́wẹ́lẹ́ pé àwọn ọmọ yìí ò tí ì dàgbà. Ẹ̀yin tẹ́ ń tú Kùránì, sẹ́yìn náà gba wáyé. Ẹ̀yin ń kọ́, ẹ̀yin tẹ́ ẹ tú Kùránì pé wọ́n ti ní àìsàn kan ni, ṣé ẹ̀yin náà gba wáyé ni? Gbogbo àná la mọ̀ wípé ó pọ́sibú pé kí woman ó máa ń tì relaxation. Ẹ̀dúró TMD ẹ̀dúró, ẹ jẹ́ kí n bí ní ìbéèrè tó kẹ́yìn. Ká wá ní Muhammed fẹ́ Aisha lọ́mọdún 6, kí la fẹ́ pe Muhammed? Ká ní lòdòdó ọmọdún 6 láìsà, kí la fẹ́ pe Muhammed yẹn? Ká wá ló ṣe bẹ́ẹ̀, kí la fẹ́ pe yẹn? Kò lè jẹ́ prophet Ọlọ́run. Ẹ wà fún wa ní ìsìn àwa ti wá fún yín lẹ́rìí, ẹ ti fún yín ládìt tó fìdí ẹ̀ múlẹ̀ pé ẹ ní sùúrù àwa wọ́n ti lọ. Àwa fún wọn ní àdìtì tó sọ pé ọmọdún 6 ní Aisha. Kán wá fún wa ní ẹ̀rí tiwọn tó fìdí múlẹ̀, kì í ṣe pé wọ́n níwọ̀n nìkan sọ pé àáfà kan sọ, àáfà tó gbé ní 21st century. Mo ní nǹkan tá a lè ṣe easy FSP. Mo rò pé mo mọ fídíò tó ń sọ àwọn àáfà tó ń sọ pé Yahudi pé Israeli ò kì í ṣe ọmọ Abraham, pé Israeli jẹ́ baba ńlá Abraham. Àwọn ló sọ, àwọn tó sọ pé Israeli pé wọ́n ní great grandfather wọn, pé àwọn ti wà, pé Israeli ti wà before Abraham. Àwọn náà sọ pé ìran Kéènì ní Israeli, àwọn náà sọ̀rọ̀ ẹ̀. So nǹkan tá a máa ṣe nípa a máa ṣe another program, a máa ní kó mú fídíò yẹn wá, a máa lọ wo fídíò yẹn, a máa wá gbé wá, a wá bá wọn tú wélewèle fún ara wọn. Nǹkan tá a máa ṣe nìyẹn. Torí nísìnyí mo rí wípé àwọn aráalé náà tó dẹ̀ ń gbọ́ kán lè máa fetí sílẹ̀. Gbogbo nǹkan tá a bá ti ń kà ní anything tó jẹ́ Islam àti ìrun 5 wọn o, torí kò síbi tó kọ sínú àlùkùránì. So even Adan ń pé bẹ́ẹ̀ ṣe máa ṣe Adan inú Quran, inú hadith náà kọ sí. A rí pé Muhammed nígbà yẹn ó dúró, wọ́n rò pé báwa làwọn ṣe máa kírun, báwa kí náà máa ṣe. Bẹ́ẹ̀ ni wọ́n ní ṣáwọn máa fún fèrè bí àwọn Júù ni. Wọ́n mú ìmọ̀ràn wá ní Allah sọ kalẹ̀ nígbà yẹn. Àwọn kan ní pé ṣé kọ́ máa ṣe bí àwọn Christian, pé kọ́ máa lago ni. Àwọn kan ní rárá náà Muhammed wá máa bàbá pé ok ẹ máa pariwo ni, ẹ máa pariwo, ẹ máa ka
àṣàdùálà ẹ máa pariwo síbẹ̀ ẹ náà ti mú àdáni ìwà ìpèrun wọn nínú àdìsí wà nínú àdìsí wọn dẹ̀ ń ṣèdè ní ilé ni so a rí pé gbogbo nǹkan tó ń ṣèdè ní ilé nìyẹn sìn kò bá làákàyè mu nítorí pé according to arákùnrin Afghan kò ń ṣe nǹkan tá a gbọ́dọ̀ gbàgbọ́ mọ́ so gbogbo mùsùlùmí tó bá ń gbọ́ náà tá a bá máa tẹ̀lé èèyàn bíi mùsùlùmí tó jẹ́ Afghan yìí since kò ṣe parí inú Quran kò ń ṣe nǹkan tá a gbọ́dọ̀ máa gbàgbọ́ mọ́ so ẹ jẹ́ ká bá wọn wá fídíò yẹn lọ́jọ́ èmi ká dẹ̀ ṣe àlàyé lé lórí Ọlọ́run àtúbọ̀ mọ̀ sí wa lórí ká tó fún arákùnrin tí ẹ jù láti kásẹ̀ ètò yẹn lẹ̀ mo fẹ́ sáré sọ eléyìí ìwọ mùsùlùmí tó ń gbọ́ mi tó wà nílé ìwọ náà gbé lórí òṣùwọ̀n ọpọlọ rẹ ṣé AFCON látẹ̀lé ni àbí àwọn sàábé Muhammadu tá a bá fẹ́ tẹ̀lé AFCON òun ń gbé nǹkan tó bá òun yẹ̀wò òun á da ètò bá òun nù ṣùgbọ́n àwọn sàábé sọ fún wa nǹkan tó ṣẹlẹ̀ a sì rí àpẹẹrẹ nǹkan tán sọ ó fìdí múlẹ̀ nínú ayé Aisha àti Muhammadu so èmi máa lérò pé ìwọ mùsùlùmí tá a bá ti wá ṣàkíyèsí tá a fìdí ẹ̀ múlẹ̀ pé tòótọ́ ni ànábì Muhammed fẹ́ Aisha lọ́mọdún 6 ìyẹn túmọ̀ sí pé AFCON fúnra ẹ̀ náà fẹnu ara ẹ̀ sí pé tó bá jẹ́ lódodo tá a fìdí ẹ̀ múlẹ̀ Muhammadu kò ṣe òjíṣẹ́ Ọlọ́run abalajọ tí wọ́n fi ń fìrùnàgbá tí wọ́n fi ń yarí tí wọ́n fi ń fọ́nu fọ́ntá fún gbogbo agbára láti jẹ́ ká mọ̀ pé àní Aisha o kì í ṣe ọmọ ọdún 6 àwọn lọ ń pamutéètì àdìtì àti calculation tí ò jọra wọn wá arákùnrin TMD ẹ sáré bá wa fúlàní ìṣẹ́jú mélòó kan ẹ sáré bá wa ṣe sọ́márì nǹkan tẹ́ ẹ ti sọ ká lè lọ fara lélẹ̀. ó dà ní kí àkótán ọ̀pọ̀lọpọ̀ àwọn tí a kóòtù pátápátá ni wọ́n sọ̀rọ̀ pé àwọn ọmọ kékeré ni wọ́n ẹ rí i pé mo ṣe ń lọ lọ́jọ́ iwájú bóyá a tún lè túnṣe lọ́jọ́ iwájú bò kì í ṣe very times bóyá nígbà tí a bá fẹ́ sọ̀rọ̀ nípa Aisha gangan àti bí Muhammed ṣe fẹ́ àwọn fún ọmọ ọdún 6 àti àwọn tó ní èrò pò ń lé mi máa fẹ́ tó jọmọdé a máa tó gbé wọn yẹ̀ wá máa mú wọn mọ́ra káàkiri so kò jẹ́ pé ní 13th century wọ́n tún parọ́ náà so tẹ́ bá wo dé sàlẹ̀ so we can see that is all about ìgbéyàwó àwọn ọmọ in fact àwọn first school of thought Islam from Ibn Abbas Hanifa Maliki and Shafi gbogbo wọn that first school of thought gbogbo náà agree to jẹ́ major Sunni scholars 4 major Sunni scholars imam of Sunni school of thought gbogbo pátá ni wọ́n agree sórí gbogbo kíní ẹ̀ pátápátá gbogbo pátá ni wọ́n agree tí wọ́n sọ wípé in fact hadith kan wà tó sọ pé Aisha ò reach the age of puberty until the age of 18 years which prayer mo tiẹ̀ sì lè rí gan ń bọ̀ máa rí ní ìsìn ìfẹ́ kàkà ó ní prophet married her when she was 6 years old and consummated the marriage when she was 9 years okay ó dàbí kí n ṣe bí tó ti sọ̀rọ̀ nípa inú ẹ̀ lélẹ́yìí tó sọ wípé ó ní Aisha this is what Hafiz ibn Hajar may Allah peace be upon him said about Aisha may Allah peace be with her reaching puberty at the age of 15 is the view of the Shafi and Hanbali and of the 2 senior scholars of the Hanafi madhab. So major Islamic scholar of Sunni agree that Aisha reached the age of puberty at the age of 15, not at the age of 9. Fún ọ̀pọ̀lọpọ̀. So mo lọ́rẹ̀ kan tán pè ní Dr. Ismail tó pè last time. Ó máa sọ pé at the age of 9 ó ti reach puberty. Àwọn Sunni scholar ẹ̀ tó jẹ́ pé majority tó jẹ́ the strongest of the school of thought wọ́n agree with pé she reached the age of puberty at the age of 15. So lákòótán tẹ́ bá wo gbogbo ẹ lọ títí ẹ máa rí pé nǹkan tí wọ́n sọ̀rọ̀ lórí ni pé Aisha o pé àwọn nígbà obìnrin àwọn ọmọ kéékèèké láàyè láti ṣe ìbálòpọ̀ láti àwọn àgbàlagbà láti fẹ́ ọmọ kékeré àti láti ṣe ìbálòpọ̀ pẹ̀lú wọn lákòótán bí mo sọ lẹ́ẹ̀kan Surah 64 ayah 4 is an evidence that not only did Muslim scholars understand this verse to be revealed regarding the previously girl, but it is also evident that it is permitted for them to marry and to have sex with the previously girl. So it's as simple as that. If not because of anything, I have a video that I would have loved to play. So because of play any binoni. Play. So
kò play maybe because internet kò play àbí òkè íńtánẹ́ẹ̀tì wọn dà kó pọ̀ nǹkan tí Mr. TMD ẹ jẹ́ ká dúró lẹ̀ ná mo fẹ́ pé AFCON níjà tó bá lè wọ́n ní kò play tó bá lè tó play. ẹ post link yẹn sí Facebook. ẹ post link yẹn so that àwọn èèyàn lè rí tí ó bá lè wá sínú yàrá yìí ká gbé wá kó gbogbo ohun tó mọ̀ nípa ọjọ́ orí Aisha kó mú wọn wá gẹ́gẹ́ bí ẹ̀rí. Àwọn ayé fẹ́ mọ òdodo kì í ṣe ọ̀rọ̀ orí ẹ̀ máa fún yín ní link ẹ lọ wo fídíò rárá. Mo pè yín níjà arákùnrin àwọn ní credit àwọn ti tán ní mi bá ní kí n pè wọ́n padà ṣùgbọ́n ọjọ́ ti lọ bí àná òrùn rebi àti wọ̀. Tẹ́ bá láì òye nǹkan tẹ́ ẹ sọ yìí eyín ó dẹ̀ dá yín lójú pé tòótọ́ Aisha ò kì í ṣe ọmọ ọdún mẹ́fà àti pé àyàtà kà ìgbẹ́dùn nǹkan tí arákùnrin TMD ti ṣàlàyé fún wa pé irọ́ pátápátá gbu òtún bá ń tẹ́ ló wà ń bẹ̀. Tẹ́ bá dáńtọ́ tó dá yín lójú ẹ wá sínú kulu tá a wà yìí kì í sọ̀rọ̀ kọ́ọ̀lì lélẹ̀ ká fún yín láyé wàá ṣàlàyé fún wa àwọn èèyàn wá rí àlàyé yín tẹ́ ẹ fi jó lódodo tó fi yẹ ká tẹ̀lé mùsùlùmí. Arákùnrin ọlá means wet not hello ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ tẹ́ fún wa ní líǹkì ẹ̀yin náà kílíkì líǹkì yẹn kẹ́ ẹ̀ wò ó fún wa ní líǹkì Aisha yẹn tó fi jẹ́ ọmọ ọdún 6 tó fi ń ṣeré pẹ̀lú bèbí ọmọdé. Ẹnìkan tiẹ̀ sọ ń bì ó ní mo like comment ó ní she was playing with doll she was still playing with doll. Ẹnìkan sọ nǹkan kan bí tí mo fẹ́ mú wá tí mo fẹ́ last prophet arákùnrin last prophet ara àwọn olólùfẹ́ wa ni. Aisha was an old woman at 6 gbólóhùn yẹn ó jinlẹ̀ ó kẹnu. Wọ́n ní Aisha jẹ́ ọmọ ọdún ìyá ni lọ́mọ ọdún 6 ìyá ni Aisha lọ́mọ ọdún 6 òun ló abálájọ tán fi pè ní ìyá gbogbo àwọn mùsùlùmí ìyá gbogbo àwọn mùsùlùmí. Arákùnrin baby code tẹ́ bá lọ́rọ̀ ṣókí ìdágbére láti sọ fáwọn aráalé kẹ́ tó dágbére ẹ jẹ́ kí sáré sí àwọn aráalé. Ẹ ṣé ẹ̀yin tẹ́ ń sọpọ́ọ̀tì wa àwọn èèyàn ti fi owó ránṣẹ́ àti fẹ́ ra mixer yẹn ṣùgbọ́n wọ́n ní ètò wà nílẹ̀ nìkan ti gbé tí wọ́n á ní ká dúró bí ọ̀sẹ̀ 2 sí 3 kí mi ìfìdé àdẹ̀rí níbò míì so àti ní sùúrù so láàrin ọ̀sẹ̀ 2 sí 3 ìta ọ̀dà yẹn máa dé a fi àwòrán ẹ̀ hàn àwọn aráalé ńgbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ mixer yẹn nìyí òun èyí tá a fi ń gbé kọ̀ yẹn yóò jẹ́ kí ohun wa jáde ketekete láàrin ọ̀sẹ̀ 3 sí ìsìn yóò dé ìkáwọ́ wa. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tọ́lọ́run lò Ọlọ́run yóò bùkún fún yín. Ìwọ náà lè dá sí àwọn kankan ṣì wà tá a ṣì nílò bí iná tó lè máa power battery wa àbí unlimited internet àbí nǹkan tó lọ a nílò àwọn àdìtì irú àwọn àdìtì tí wọ́n sọ yìí a lè ní tá a bá ní ká máa fi hàn wọ́n lórí net a tún lè ṣí fún wọn lójúkorojú nítorí ètò wa ṣì ń lọ síbi táwọn máa jáde lọ sínú ọjà táwọn máa jáde lọ sáàárín ìgboro láti máa béèrè àwọn ìbéèrè tá à ń béèrè lórí ẹ̀rọ ayélujára tá a máa béèrè lọ́wọ́ àwọn èèyàn lẹ́yọ kọ̀ọ̀kan kan wá dá wa lọ ṣé lóòótọ́ lọ́mọ ọdún 6 ní Aisha so a nílò àwọn òwe láti máa ṣí ká máa fi hàn pé ẹ̀ka ìwé yín ni kì í ṣàwà la ní so tọ́lọ́run bá mí sí ẹ láti dá sí lọ́nà kan tàbí òmíràn tá a bá mí sí ọ láti dá sí iṣẹ́ ìránṣẹ́ náà o lè kàn sí wa lórí WhatsApp wa o lè pè wá o lè send message sí wa Ọlọ́run yóò bùkún fún ọ ògo Jésù gbúdọ̀ di mímọ̀ fún gbogbo ayé. Kùránì sọ pé àwọn tó tẹ̀lé Jésù súra 3 aya 55 wọn ó mókè títí dọjọ́ àgbéǹde ṣó fẹ́ wà lára àwọn tó fẹ́ mókè ṣó fẹ́ mókè títí dọjọ́ àgbéǹde tẹ̀lé Jésù tẹ̀lé ó ní kò sí ọ̀kan nínú àwọn ẹni náà ẹni ìwé tí wọn ò ní ṣaláì gbàgbọ́ títí dọjọ́ kó tó di pé ó kú. O ní láti gba Jésù nínú rẹ̀ ní ìmọ́lẹ̀ nínú rẹ̀ ní ìyè wà ó ní èmi ní àjíǹde àti ìyè èmi ní àjíǹde àti ìyè ẹnikẹ́ni tó bá gbàgbọ́ nínú mi kì yóò kú láéláé. Gba Jésù lénìí ìmọ̀ràn mi fún ọ níkẹyìn nìyẹn o má tẹ̀lé àáfàá wa wípé ìmáàmù wa sọ wípé Jésù lolúwa Jésù ni olùgbàlà ìdí tí a fi ń bá ọ sọ̀rọ̀ láṣálẹ́ ènìyàn tó o bá ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ àbí tó o tún padà gbọ́ wa lẹ́yìn ètò yìí má dágun la ò mú àwọn ìbéèrè yìí lọ fún àwọn ostars láti béèrè lọ́wọ́ wọn láti jẹ́ kán dá ẹ lóhùn ṣé lódodo ni ṣé tòótọ́ ni ọmọ ọdún 6 ní Aisha ṣé òótọ́ ni Kùránì fọwọ́ sí káfẹ́ àwọn òpóǹlò ní aya tí wọ́n ti ṣe ẹ wo AFCON wọ́n ní àìsàn kan ló ń jẹ́ bẹ́ẹ̀ Kùránì ò sì sọ orúkọ àìsàn ṣùgbọ́n wọ́n fún wa ní sbabu nọ̀sù tí wọ́n fúnra wọn a wá fún wọn ní ti àwọn sàábé Muhammed wọ́n ní rárá o wọ́n ti mú gbóyó ni wọ́n mọ nǹkan tó ń sọ ṣùgbọ́n àwọn táwọn mọ nǹkan tó ń sọ wọ́n wá fún wa ní nǹkan tí ò sínú Kùránì táwa la fẹ́ gbàgbọ́ sáwọn tó wà nígbàyé Muhammed lágbàgbọ́ ni àbáwọn tó ti mọ̀ ń pa lárúbáwá ẹnìkan tiẹ̀ ní tí arákùnrin AFCON bá lọ sí ilẹ̀ Saudi tán lọ sọ orú nǹkan tó ń sọ yìí wọ́n ó ta wọn mọ́ gbaga ni ṣé lódodo lọ̀rọ̀ yìí ẹ̀yin aráalé
ẹ jẹ́ káwọn tó kù dágbére bébí kò dẹ́ dágbére fáwọn aráalé ká lè jí lówùúrọ̀ ọ̀la. ẹ ṣé gidi gan ni FSP, ẹ ṣé gan. Nǹkan tí mo tẹ̀ fẹ́ sọ lákọ̀ọ́kọ́, mo dúpẹ́ lọ́wọ́ àwọn aráalé táwọn fetí gbọ́ àtàwọn àyàndá kókó wa. Ọ̀rọ̀ kan wà nínú Bíbélì tẹ́ bá lọ 1 Peter 3:15, ó ní sanctify Christ in our heart. Ó dẹ̀ sọ bí kan ní pé be ready to give an answer, ní ká ṣe tán ká múra tán láti fi èsì fún oníkálukú tó bá ń béèrè ìdí ìrètí tó ń bẹ nínú wa pẹ̀lú ẹ̀mí ìrẹ̀lẹ̀. So ìdí pàtàkì tá a fi ń ṣe àwọn prógrámù yìí lẹ́ẹ̀kan sí mo tún fẹ́ rán wa létí, kò ń ṣe pé a fẹ́ fi win argument, kò kí ń ṣe pé a fẹ́ fi gba yìí pé kan mọ̀ kan wà ní àwọn yẹn wọ́n mọ̀ ọ̀rọ̀ sọ gan. Ìdí pàtàkì tá a fi ń ṣe ni pé ká bá lè rí òtítọ́, nítorí pé a rí pé àwọn pípù yìí, àwọn bí AFCON yìí náà, Malamade Pọ̀jù, àwọn Akadipu, àwọn Jamiu Adégúnwà, nǹkan tó fi ń kàn wá ọ̀pọ̀lọpọ̀ ní pé àwọn èèyàn mọ̀ òtítọ́. Sọ ọ̀pọ̀lọpọ̀ míì Afro Bible ló mọ̀ náà, ẹlòmíì mọ̀ wọn kan náà Al-Quran, kò mọ̀ wọn kan náà Hadith. Tó bá wá gbé nǹkan kò lójú, kò ní mọ̀ nǹkan tó fi máa dá wọn lóhùn. Ẹ rí pé ẹnikẹ́ni tó bá ti lè sọ nǹkan kan nípa Islam, ẹ lè dúró síwájú àwọn èèyàn yẹn kẹ́ sọ̀rọ̀, wọ́n máa kọ́ tìyín dànù kúrò ńbẹ̀ nítorí pé wọ́n pẹ̀ ti mọ òtítọ́. So mò ń bẹ̀ wá ní pé ẹ jẹ́ ká máa bá wa support program yìí, ẹ jẹ́ ká máa bá wa máa share. A máa nílò láti máa ṣe marketing náà fún marketing tí mo mean like digital marketing, pé tàbá ti kí ó lè kàn àwọn different locations, a máa share tó yẹ pé a lè Facebook máa bá wa máa ṣe tó yẹ kó máa distribute automatically tó yẹ pé àwọn èèyàn púpọ̀ máa lè rí at the same time, a lè máa reach wọn, àwọn náà lè máa kọ́ ẹ̀kọ́ bẹ́ẹ̀. Ẹnìkan post nǹkan kan lẹ́ẹ̀kan tí mo rí, ẹni yẹn sọ pé ká sọ̀rọ̀ nípa Muhammad báwo ló ṣe jẹ́ spirit of truth, ìyẹn Holy Spirit nínú Bíbélì. Ìgbà àsìkò ń bọ̀ a máa sọ yẹn náà láti ní káwa náà lè mọ nǹkan tó máa fi máa dá àwọn èèyàn yìí lóhùn tó bá ti ń mú irú ẹ̀ wá fún wa. Lẹ́ẹ̀kan sí mo kí wa, mo dẹ̀ gbàdúrà pé oore ọ̀fẹ́ Ọlọ́run kò ní fi wá sílẹ̀. Ẹ̀yin náà ẹ má jẹ́ kí pásítọ̀, ẹ má jẹ́ ó tàn wá jẹ, ẹ má jẹ́ káwọn wòlíì tàn wá jẹ, ẹ má jẹ́ kí evangelist mi tàn wá jẹ. Ẹ lọ ra Quran, ẹ ra Hadith, ẹ̀yin náà lè máa kà. Tẹ́ ẹ bá kà ní mọ̀ nǹkan tó wà níbẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wa bá ṣe ń dàgbà, nǹkan tó ń sọ fún wa dàgbà ló wà lórí wa, kò kí ń ṣe nǹkan tá fọ ẹnu ara tá fojú ara wa kà nínú Bíbélì àti nínú Kùránì. Ẹ jẹ́ ká lọ máa kà, ẹ má jẹ́ a máa gbọ́ nǹkan tó ń sọ fún wa. Emotion máa ń parọ́ gan o, ẹlòmíì akáde agídí borí bí fáànù Ìgbò, emotion lásán ni. Àmọ́ tá a bá fojú wa mọ̀ òtítọ́ Bíbélì jẹ́ kó yé wa. Jésù sọ nínú John chapter 8 verse 31, ó ní nínú ẹ̀yin Júù tẹ́ bá dúró ní ọ̀rọ̀ mi, tẹ́ bá gbà mí gbọ́, onípẹ́ yóò jẹ́ ọmọ lẹ́yìn mi nítòótọ́, ó dẹ̀ ń bá gbogbo wa náà wí. Verse 32 náà yóò mọ̀ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira. Òmìnira yẹn gangan ní oore ọ̀fẹ́ tó wà ní Jésù Kristi. Àlàáfíà. Bra TMD ẹ dágbére fáwọn aráalé. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ ẹ̀yin aráalé àti bí ẹ ti fi ara balẹ̀ láti wo ètò yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ, kì í ṣe pé a fẹ́ tàbùkù ẹ̀sìn ẹnikẹ́ni, ṣùgbọ́n irọ́ tí wọ́n ti gbé káàkiri láti ayébáyé, àsìkò tí tó ká bẹ̀rẹ̀ sí ń fi òótọ́ lélẹ̀. Kì í ṣe wípé Islam nìkan náà la ó máa sọ nípa ẹ̀, a sì máa sọ nípa Kristẹni, a sì máa kọ́ wa bí a ó sì máa takùrọ̀sọ pẹ̀lú àwọn mùsùlùmí ẹgbẹ́ wa àti láti defend ara wa nígbàkúgbà tí a bá bá aṣọ alábàápàdé wọn. Mo dẹ̀ fẹ́ kó yé wa wípé tí mùsùlùmí bá bi ẹ́ léèrè ìbéèrè kan tí ò bá mọ ìdáhùn sí, kò túmọ̀ sí wípé torí bẹ́ẹ̀ o mọ nǹkan tó ń ṣe mọ́ dandan o gbọ́dọ̀ di mùsùlùmí nígbà yẹn. Ọ̀tọ́ bá ti lè gbé nǹkan síwájú ẹ pé ní mọ́mẹ́ǹtì yẹn the next thing ni kò dẹ̀ fílẹ̀, kò dẹ̀ lọ sọ pé o gba Islam. Kì í ṣe bó ṣe ń ṣe nìyẹn rárá àtọ̀. Tí nǹkan ò bá yé èèyàn, ọ̀tọ́ bá béèrè béèrè kí èèyàn ò lè mọ gbogbo nǹkan tán. So tán bá béèrè nǹkan lọ́wọ́ èèyàn gẹ́gẹ́ bí Kristẹni, tí mùsùlùmí bá béèrè tí ò bá ti yé ẹ, sọ fún wípé wàá padà wá láti wá sọ ìtumọ̀ ẹ̀ fún ọ, láti wá jẹ́ kó o fẹ́ lọ ṣe ìwádìí. O lè kàn sí wa, o lè wá àwọn tó tún ní òye láàyíká láti gbé igba òye látọ̀dọ̀ wọn kó lọ fi dá mùsùlùmí yẹn lóhùn. Mùsùlùmí fẹ́ràn àti kóòtì Bible àti láti dorí rẹ̀ kodò. So nídìí èyí máa gbà wá níyànjú pé ẹ jẹ́ ká fi ọkàn sí àti ṣe ìfẹ́ Ọlọ́run, àti wípé láti lè fi ọkàn sí ohun tí ọ̀rọ̀ Ọlọ́run bá kọ́ wa, ká má ṣe kọ̀yìn sí, àti láti àwọn ìlérí tí a ti ṣe fún Ọlọ́run pé a ò ní padà lẹ́yìn Ọlọ́run, ká má wá torí ẹ̀ lórí pé èèyàn kan challenge wa lórí faith wa ká wá sọ pé a fi ẹ̀sìn yẹn lẹ̀, ká wà náà. Tí gbogbo èèyàn bá ti ń fi ẹ̀sìn lẹ̀, kíta ló máa kù nínú ẹ̀ at the end of the day? Kò sẹ́ni tó máa kù nínú ẹ̀ náà at the end of the day. Kò dẹ̀ túmọ̀ sí pé kò sí òótọ́ nínú ẹ̀sìn Kristẹni rárá àtọ̀. Òótọ́ gangan ni ẹ̀sìn, torí ẹ̀ ni àwọn èèyàn ṣe lè challenge ẹ̀ ní àìmọye ọdún tí ó sì dúró dòní olónìí. So Ọlọ́run yóò máa wà pẹ̀lú wa. Ẹ ṣé tí ẹ fetí sílẹ̀ láti gbọ́ wa. Ní àkókò mìíràn, ní ìgbà mìíràn, a ó tún mú èyí tó tún dáa jù báyìí lọ. A dẹ̀ máa make sure pé a manage time wa dáadáa. Ọlọ́run yóò máa ràn yín lọ́wọ́. Ẹ ṣeun púpọ̀. Títẹ̀ fi ń gbọ́ wa kò ní dí o,
láfíànù wa kò ní di fífà sọnù, oore ọ̀fẹ́ Ọlọ́run yóò pọ̀ sínú ayé wa. Bí a ti fẹ́ lọ farélẹ̀ fún àwọn tó wà ní àṣálẹ́, ṣe rántí àdìsí kan sọ pé Allah máa ń sọ̀kalẹ̀ ní gbogbo to the lowest heaven lóróòru, every time Allah ó máa sọ̀kalẹ̀. Àwa tá a fẹ́ lọ sùn báyìí tó, oore ọ̀fẹ́ Ọlọ́run yóò sọ̀kalẹ̀ sínú ayé wa. Àwa tá a ṣì wà lẹ́nu iṣẹ́ bí àwa ní ìlú tí kì í ṣe lóru la wà, ara àánú gbà, oore ọ̀fẹ́ Ọlọ́run yóò wà pẹ̀lú wa. A ò ní fi Kristi sílẹ̀, oore ọ̀fẹ́ náà tó ti dì wá mú kò ní fi ayé wa sílẹ̀. A ò ní fi ìgbàgbọ́ pìtàn, a ò ní dàbí Dẹ́mà tó fi ayé ìsinsìnyí tó lọ sí Tẹsalóníkà níbi tí àwọn obìnrin onídìí odó ń bẹ, ó sì fi Pọ́ọ̀lù sílẹ̀ nítorí ayé ìsinsìnyí. A ò ní fi Kristi sílẹ̀. Ẹ bá wa subscribe sí channel yìí, ẹ bá wa click like, ẹ bá wa share ẹ kọ́ ti ibi tẹ́ bá rí pé ó ní ìtumọ̀. Ìta ṣe láṣálẹ́ yìí náà ni pé Surah 65 àyà 4 ó fìdí ẹ̀ múlẹ̀ gbangba pé Mùsùlùmí láǹfààní àti fẹ́ ọmọ kékeré tí ò tí bàlágà láti máa ṣe nǹkan oṣù. A sì rí àpẹẹrẹ rẹ̀ nínú ayé ànábì ti àwọn Mùsùlùmí tá à ń pè ní Muhammadu. Ó fẹ́ Àìṣà lọ́mọ ọdún 6, ó sì jábàálẹ̀ rẹ̀ lọ́mọ ọdún 9. Kí la tó wá ń sọ? Tẹ́lẹ̀ ìbá rí bẹ́ẹ̀, ìwọ tó jẹ́ Mùsùlùmí, rò dáadáa kó tó tẹ̀síwájú nínú ẹ̀sìn tó ń ṣe yẹn. Rò dáadáa, rò lẹ́ẹ̀mejì kó tó sùn lálẹ́ àbí kó tó fi ayé sílẹ̀. Tètè ronú rẹ̀ wò kó lè ronú pìwàdà. Jésù lolúwa. Ẹ gbọ́ kọ́mẹ́ǹtì Muslim Jade Maiko àwọn ló sọ. Muslim, my Lord loves you enough to help you out of this mess, this deception you are fed. Don't be scared. Ẹ̀tànjẹ tí a ti fún ọ jẹ yìí ti tó gẹ́. Jésù nìkan ló lè gbà ọ́ lẹ̀ lọ́wọ́ ẹ̀tànjẹ yìí. Bí a ti ń dágbére, Fáàtì Òkodoro àti àwọn akẹgbẹ́ wọn ló ń dágbére fún yín pé ó tún dìgbà kan náà.